call our home. Kò síbi tó lè dàbí ilé, àjò láwà. Gbogbo ibikíbi tá bá wà ní kò síbi tó lè dàbí ilé. Ẹ má jẹ́ ká gbàgbé ilé nítorí pé ilé làbọ̀ sí mi oko, èmi ó já Sọpẹ́ ọmọ yín. Èmi ni mo tún wá sórí ètò lénìí. Mo wá sórí ètò, mo wá dé sí i lọ́rùn báyìí. Mo dúpẹ́ látijọ́ yìí pé a lọ àbọ̀mọjẹ́. Èmi náà lẹ tún rí yìí. Wọn ò ní fẹ́ lómi ṣe mí. Ó já Sọpẹ́'s Corner, òun ni ètò tí ẹ ń wò yìí. Èmi Olúmídé ni mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ kan wípé kí ni ìdí tí àwọn èèyàn, àwọn African country, àwọn adúláwọ̀ míì nílẹ̀ adúláwọ̀ tí wọ́n jẹ́ pé wọ́n máa ń fẹ́ ṣe ẹ̀tanú wa. Àwọn olóyìnbó máa ń pè ní jealousy. Kí ló dé tán fi máa ń ṣe bẹ́ẹ̀ fún Nàìjíríà? Tó jẹ́ pé gbogbo ibi tí Nàìjíríà bá dé báyìí ṣe ló máa ń dàbí pé ọ̀tá wọn àwa gba ilé mọ́ wọn lọ́wọ́ ni. Nítorí náà gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri Áfíríkà ní Europe ní sí àwọn ọmọ Nàìjíríà káàkiri bí ẹni pé Nàìjíríà gangan ni òun ló bà gbogbo ayé jẹ́ tí ò lórúkọ ìlú míì. Kí ló fà á? Àwọn nǹkan kan wo ló fà á? Òun la fẹ́ gbé yẹ̀wò lénìí. A fẹ́ kẹ́ bá pè wọlé. Gbogbo ẹni tẹ́ bá lè sọ one or two things tẹ́ rí pé ó ń fa gbogbo àwọn nǹkan báyìí fún ọmọ Nàìjíríà níbikíbi tán bá wà. Kò síbi tí ọmọ Nàìjíríà wà tí wọn kì í rí irú ìdojúkọ báyìí. Even ní ibi tí ò ṣe ilẹ̀ adúláwọ̀, wọ́n rí irú ìdojúkọ báyìí náà. Òun ni ètò lénìí. Má bá mi bá ètò bọ̀ báyìí. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn. Tó bá ti dàrú fún ọkọ aya ni, tó bá dẹ̀ ti dàrú fún aya ọkọ ni. Ọ̀rọ̀ yẹn náà ó ní ìtumọ̀ ní nǹkan tá à ń sọ. Nítorí pé ó dàbí ẹni pé ìta ń jà yìí tí South Africa ń bá Nàìjíríà jà yìí. Ó dàbí ìgbà tí ọkọ àti ìyàwó ń jà ni. Nígbà tí tọkọ máa fẹ́ ìyàwó, tí ìyàwó tọkọ ń struggle wípé òun wà nínú wàhálà pé báwo lòun ṣe máa jáde. Ìyàwó dẹ̀ lọ wá gbogbo ọ̀nà láti make sure pé ọkọ yẹn ó bọ́ nínú wàhálà yẹn. Ṣùgbọ́n nígbà tí ara tu ọkọ tán, tí ọkọ bẹ̀rẹ̀ sí ní ṣe gbádùn, tó ń enjoy, tó ń ṣe oríṣiríṣi, ó wá padà wá sọ pé ìyàwó òun yẹn kò mọ̀ ṣe mọ́. Òun lọ̀rọ̀ South Africa àti Nàìjíríà. Nítorí pé tó bá ti ń da fún ọkọ, aya ni. Tó bá dẹ̀ ti ń da fún aya, ọkọ náà ni. Àwọn South Africa ò dẹ̀ mọ̀ pé bó ṣe ń da fáwọn, àwọn kan ló wà nídìí ẹ̀. Èèyàn kan ò kí ń jà wá dé. Kò kí ń jẹ̀lú, kò sílùú tó ń jà wá dé. Gbogbo wa náà ni a máa ṣiṣẹ́ wọnú ara wa. Even àwọn ìlú tá wà nílùú òyìnbó, irú Amẹ́ríkà. Ẹ rí pé ìgbà kan Amẹ́ríkà ṣe American lottery. Wọ́n mọ nǹkan tó fi ṣe. Nítorí pé wọ́n nílò àwọn èèyàn láti gbé ògo ìlú wọn ga. Wọ́n nílò àwọn professionals. Even wọ́n nílò àwọn tí ò ṣe professionals láti ṣiṣẹ́ pẹ̀lú wọn. That is the reason tẹ́ fi rí pé America, Canada, wọ́n accept. Even England gan. Ẹ rí pé lọ́wọ́lọ́wọ́ ìgan nígbà kan àwọn tí ìlú wa yìí náà ní England ibi tá wà yìí, àwọn náà sọ pé àwọn kan ń gba iṣẹ́ wọn ṣe. Wọ́n stop a lot of things, a lot of programs, a lot of projects. Wọ́n stop láti jẹ́ pé kí àwọn foreigners kí wọ́n má lè wá sí ọ̀dọ̀ wọn. A lot of obstacles náà gbé jáde. Débi pé even gan student, ìwọ tó bá kàwé nírú ìlú yìí, nírú London gan, tó bá jẹ́ student, ò ní lè ṣiṣẹ́ mọ́. Wọ́n stop everything. Wọ́n ò fẹ́ kí anybody ṣiṣẹ́. But tẹ́ bá gbọ́ ní ìjẹta sí ìjẹrin, latest news, even gan láti about a month ago, ni new prime minister ti ń sọ pé àwọn máa fún
àwọn highly skilled ní iṣẹ́ tó bá wá sí ìlú yìí sí United Kingdom. Ibi tẹ́ bá fi mọ̀ pé kò sí tẹ́ bá sọ pé ẹ̀ ń lé àwọn èèyàn kan tí ẹ̀ bá lo ọpọlọ yín kẹ́ wò pé láì séèyàn kan kò ní séèyàn kan. Ìyẹn ni UK wá ṣẹ̀ wá tún ṣe ń sìn pé àwọn tún máa fún àwọn student tó ti stop ńgbà kan torí àwọn student ò wá lu ìmọ̀ most student ò kí ń wá mọ́. But lẹ́nu àná sèní a ti gbọ́ news wípé wọ́n ti sọ again pé wọ́n máa fún student ní tó bá ti graduate nsìn wọ́n máa fún yín níṣẹ́ láti ṣiṣẹ́ nílùú wọn. And then wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n náà máa fún wọn lọ́dún méjì. And then wọ́n dẹ̀ mọ̀ pé ṣé rí iṣẹ́ tá à ń ṣe yìí ẹni tó bá Nàìjíríà bá ṣe pọ̀ tó yẹn nǹkan tá a ṣe ń succeed ní tí àṣírí wa ò fi tú ni pé majority Nigerians wọ́n ń ṣiṣẹ́ wọ́n ń ṣiṣẹ́ o mo gbébà fún Naija o Nigerians ń ṣiṣẹ́. Ẹ rí i pé àwọn mo tún gbọ́ news kan sí pé Italy mo fẹ́ confirm ẹ̀ lẹ́nu èèyàn wa tó wà ní Italy wọ́n ní àwọn Italo gan sọ pé àwọn fẹ́ kí àwọn Nàìjíríà wá sí ibì kan oko níbẹ̀. Likewise Canada náà wọ́n fẹ́ kí Nigerians kan wá bá wọn develop because wọ́n believe pé kò síbi tí Nàìjíríà ò lè adapt sí. Adaptation Nàìjíríà ó easy bàjẹ́ ṣe ló dàbí mi ìmọ̀ kan tí mo lè fi pè ṣe understand kò síbi tí Nàìjíríà dé láyé yìí láti ìgbà táwọn bàbá wa ti wà kékeré láti mọ̀ pé kò síbi táwọn bàbá wa ò ti lọ ń ṣòwò tó bá débì kan. Ẹ wo South Africa tí wọ́n ń sọ lénìí South Africa táwọn South Africa ń sọ lé wọ́n ń gbà tó máa sọ ìtàn yẹn kò tiẹ̀ tó wá ṣe àwọn Nàìjíríà náà pẹ̀lú àwọn ìlú kan bíi Indian oríṣiríṣi ìlú wọ́n dárúkọ wípé àwọn ẹlòmíín mú tọ́rọ́ kọ́bọ̀ wọ́n fi bẹ̀rẹ̀ business kékeré nígbà tí business yẹn wá ń gbòòrò ẹ rí i pé ìgbà yẹn làwọn South Africa ṣẹ̀ wá rí wọn pé wọ́n ń lo mọ́tò wọ́n ń kọ́lé wọ́n ń ṣe. Ẹni tó bá dẹ̀ ti wà nílùú kan tó ti ṣiṣẹ́ sílùú yẹn tí ò lọ sílùú ẹ̀ tó ń san tax síbẹ̀ for years ẹ mọ̀ nǹkan tó mean pé ìlú yẹn ó develop ìlú yẹn ni ṣe understand. Ẹ lè sọ pé torí pé wọ́n mú Nàìjíríà kan pé ó ṣẹ̀ṣẹ̀ kan níbì kan àbí wọ́n mú ọmọ Ghana kan pé ó ṣẹ̀ṣẹ̀ níbì kan àbí wọ́n mú other African country citizen pé ó ṣẹ̀ṣẹ̀ níbì kan pé àwọn náà ń babẹ̀ jẹ́ especially àwa Nàìjíríà wọ́n fẹ́ ká ṣọ́ra. Àwa Nigerians mi kò jáde lẹ́nu mi rí ṣùgbọ́n most Nigerians they want to destroy their own people. Tí èèyàn kan tó bá méèyàn kan nírú ìlú tí South Africa yẹn sì pé ó ṣe nǹkan kan tó bá mú ọmọ ìlú bòmíì Nàìjíríà ò ní sọ̀rọ̀ especially àwa Nàìjíríà ṣùgbọ́n tó bá ti mú ọmọ Nàìjíríà ibẹ̀ làwa máa ní point sí torí àwa aládẹ ní n fẹ́ sọ pé àwa la ní media Nigerians ló ní media kò sí ìlú náà tí ò fẹ́ connect pẹ̀lú Nigerian media social media so gbogbo nǹkan tá à ń ṣe náà ń wò so àwa fúnra wa la máa ń pariwo ara wa. Èkejì ni pé nílùú South Africa yẹn àwọn India wà bẹ́ẹ̀ àwọn other country wà bẹ́ẹ̀ other countries wà bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n make owó but nǹkan kan tá a discover ni pé even láyé ìgbà táwa náà wà kékeré láti máa ń rí tí Nigerians tó bá wà nílùú kan tó bá make tọrọ kọ́bọ̀ báyìí wọ́n máa bùgá ni wọ́n ní tíṣu ẹni bá ta a máa ń fọwọ́ bò ni ṣùgbọ́n nǹkan tó ṣe Nàìjíríà ni pé àti orí Facebook o àti sórí social media o iṣu wọn bá ta báyìí wọn ò fọwọ́ borí even life tó bá wà nílùú òyìnbó tó yẹ pé ibi tí even kó jẹ́ VGC náà ní Nàìjíríà tẹ bá rí pé èèyàn kan débẹ̀ lẹ́nu tó bá jàjàrí ṣéǹjì díẹ̀ kò ní jẹ́ kó gbádùn ládùúgbò yẹn. Ẹ ṣe ìyá gbogbo ẹ ṣe God bless ìyá mi. Àwọn ìyá gbogbo ni àwọn tiwa nìyẹn nílùú Germany àwọn ti OPU nìyẹn àwọn ti Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ ṣe gan ìyá mi. Tẹ́ bá ń bá mi bẹ́tò ilẹ̀ bá mi share nǹkan tí mo ń tọ́ ẹni tó bá fẹ́ contribute because a fẹ́ discuss lórí kí ló fà á tó fi jẹ́ pé wọ́n hate wa gbogbo hatred yẹn náà ọwọ́ wa wà ń bẹ̀ ìjọba wà ń bẹ̀ àwa wà ń bẹ̀ àwọn ìlú yẹn náà wà ń bẹ̀. Mo ti sọ ti wá ń sìn wípé tá bá ti rí owó because according to investigation tá ṣe àwọn tá rí lórí media tá tà láti gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn sọ lọ́tùn lósì kọ́nú ẹ̀ ni mo sọ yẹn. Ìkíní Nàìjíríà kò síbi tá lè adapt sí ṣe ló dàbí Kòròdú ń sìn ẹ ríru Kòròdú yẹn ń sìn nígbà tó wà ní Agíjù kò sẹ́ni tó rí àbẹ̀ọ́nà Abẹ́òkúta nígbà tó wà lágíjù kò sẹ́ni tó rí ṣùgbọ́n mọ́mẹ́ǹtì tí ẹ bá ti ń kọ́lé síbẹ̀ tíbẹ̀ bá ti ń develop tó bá ti ń develop ẹ rí pé àwọn kan wá máa claim pé àwọn ọ̀nà wọn níbẹ̀ ó lè jẹ́ 30 years after làwọn kan máa dé bó ṣe rí gangan nǹkan tá a fèsì ní other country tá a bá lọ nìyẹn nítorí pé Nàìjíríà ó ti mọ́ wa lára bó jẹ́ oko la rí
ní Nàìjíríà à lọ kọ́lé síbẹ̀, tá bá ti kọ́lé síbẹ̀ ní méjì mẹ́ta mẹ́rin ẹ rí pé ibẹ̀ máa develop. Bá ṣe ń develop Nàìjíríà náà la ṣe ń develop other countries. So but àwọn other countries ò mọ̀ pé àwa rugged, tó máa sọ pé rugged Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀, kò síbi tí a lè tẹ̀dó sí. You understand? Canada bó ṣe wà lénìí, tó bá wòye Nàìjíríà tó wà bẹ̀rù abáyìn, tó ń ṣiṣẹ́, tó ń develop nú yẹn, so wọn ò lè sọ̀rọ̀ torí pé wọ́n gbọ́n, wọ́n ní ìmọ̀. Ṣùgbọ́n mo wà sure pé àwọn South Africa yẹn wọ́n ní ìmọ̀, ṣùgbọ́n wọ́n show pé Africa ni wọ́n, nítorí pé àwọn kan quantify Africa as àwọn tó wà mentally disordered. You understand? Yes, mo confirm eléyìí because from àwọn tó ti gbá research àwọn African àwọn ọ̀mọ̀wé nílùú Africa wọ́n sọ, wọ́n ní ó dàbí àwa, wọn kò ṣe pé ó dàbí, wọ́n ní àwa mentally disorder. Báwo la ṣe máa ní owó lọ́wọ́ tí a máa ráre? Báwo la ṣe èèyàn kan ṣe máa kọ́ gbogbo ilé tó máa ra lé sí America, ra lé sí London, ra lé sí Dubai, lọ sí gbogbo ẹ̀ tí àwọn èèyàn kan dẹ̀ ń suffer? Ṣé understand? Ẹ rí pé èèyàn yẹn ti ya wèrè. Nínú Bible gan sọ, Ọlọ́run gan sọ, ó ní they are foolish. Ó ní wọ́n foolish, ó ní àwọn tí wọ́n to ìṣúra wọn tó síbi kan tó rò pé bóyá owó tó yẹ nǹkan tó yẹ kẹ́ fi ràn wọ́n èèyàn lọ́wọ́. Ṣé ara nǹkan tó ń pa wá nìyẹn? Ẹ worú irú máàlù yìí sìn, kí ló kọ ẹ̀, irú Allen Oyema chairman Earpiece. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ. Tó bá dé gbogbo àwọn olórí wa lè yí padà lálejò tó sọ̀rọ̀ yẹn ni Nàìjíríà ti máa dá níjọ́ kejì. Ṣùgbọ́n kàkà kí Nàìjíríà dá ẹmọ kan tó tún ṣe, wọ́n tún sọ pé lẹ́yìn 5% tó yẹ pé àwọn èèyàn san fún tax and VAT lálejò tí a rò pé bóyá Nàìjíríà ti fẹ́ máa gbọ́n, wọ́n fẹ́ máa bọ́, ibẹ̀ ni wọ́n tún wá fi ìnira tó rọ́nà wọ̀n ní wá lára o. Ẹ̀yin náà ẹ bá wa judge ẹ̀. Nígbà tẹ́ ń ra nǹkan 10 naira tó fi sí 20 naira, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ ní wá lára. Nígbà tó ń repo ní 80 naira tẹ́ fi sí 150, 200, tẹ́ ẹ̀dẹ̀ ní wá lára. Nígbà tí skúùlù jọ̀fẹ́, tẹ́yìn sọ pé ẹ lè ṣe skúùlù ọ̀fẹ́, kò dẹ̀ ń ṣọ̀fẹ́ náà torí pé owó táàsì tá à ń san ẹ tún fi ń kún, ẹ fi ń ní wá lára. Owó táàsì yẹn kí náà fi ṣe? Ìfọ̀ àwọn òyìnbó tó dá owó orílẹ̀, wọn sọ pé kẹ́ máa gbówó orí yẹn kẹ́ máa fi acquire wealth sápò ara yín. Owó orí wà fáwọn aráàlú ni. Ṣé ló dàbí ẹni pé owó orí yẹn kẹ́ gbà kẹ́ fi túlù ṣe, kò ń ṣe fún àpò ara yín? Gbogbo àwọn tó bá fowó orí Nàìjíríà táàsì tó fi sápò ara wọn, wọ́n máa lọ jíyìn fún Ọlọ́run nítorí pé àwọn náà ń pa àwọn èèyàn lọ́spítù. Kò dìgbà tẹ́ bá, ẹ̀yin leader wa, kò dìgbà tẹ́ bá gbé bọ̀. Ìfò kánsẹ́lọ̀ gan tán ní owó hospital rẹ̀, owó ògùn rẹ̀, tó dẹ̀ mówó yẹn tó lóò fi lọ sí Amẹ́ríkà bó fi lọ London, ó fi fáwọn tó yẹ kó lọ síbi tó kàn lọ. Ẹ rí pé ìyà máa jẹ wọ́n níkẹyìn, rádaràdá máa báyé wọn ni. Ṣé wá rí ẹlòmíì máa jìyà láyé á tún jẹ́ lọ́run. Nígbà míì kò ń ṣe gbogbo wa náà láàdá tá máa ń jìyà, ṣùgbọ́n àwọn ìyà kan wà tẹ́ pé Ọlọ́run á kọ́kọ́ fi tọ́ yín wò láyé á tún fi tọ́ yín lọ́run, nítorí pé àwọn èèyàn ń kú lójoojúmọ́. Ẹ wo kánsẹ́lọ̀ lénìí tó bá débẹ̀, ṣé Nàìjíríà ò ṣe àyà wèrè báyìí? We are crazy in Nigeria, even Africa entirely. Ẹ kò sọ̀rọ̀ máa dé hospital lẹ̀, máa ṣe lè fún yín, máa ṣe lè fún yín. Tẹ́ bá ti wá débẹ̀ ní ṣe nǹkankan, nothing. Kò ní sí àpẹẹrẹ kankan pé ìjọba yìí tiẹ̀ débẹ̀ o, ara tu àwọn èèyàn. Irú ìjọba wo ló máa débẹ̀ tára máa tuyàn? Ẹ wo for example, tó bá travel lọ sí Dubai, tó bá lọ ń ṣiṣẹ́ ń bẹ̀, láàárín oṣù 6 wọ́n máa dá ẹmọ ìyàtọ̀ ni. Tó bá travel lọ sí ìlú òyìnbó náà, tó bá lọ láàárín oṣù 6, àwọn á dá ẹmọ nítorí pọ́kàn máa balẹ̀ gbogbo kan àbẹ̀. Láàárín oṣù 6 tíjọba Nàìjíríà bá débẹ̀, ìnira ni. Kí ló fà á? A dẹ̀ máa jókòó sínú ìnira yẹn, a máa ṣàyọ̀ bẹ̀. Ṣé ìṣepá foolish nìyẹn? Ẹ jẹ́ ká wo, Nigerians crazy. Ó lè hàn ṣe pé kí ni ayáwèrè because ó wà nínú Bible ni. Nígbà téèyàn kan lọ sí Dubai, ọmọ àbúrò ẹ kò lọ sí school, àwọn ẹbí ẹ ò tí ì jẹun nílé. Ìwọ chairman local government, wọ́n lé àwọn ará àdúgbò yín tó ń san tournament, tó ń san gbogbo oríṣiríṣi fún yín, wọ́n lé kúrò nílé. Wọ́n pè é pé chairman local government, àwọn èèyàn yá àtàwọn ọmọ ẹ̀ wà ní òjò àti ní òrùn pẹ̀lẹ́rù wọn. Chairman local government ò ráyè yẹn, ṣùgbọ́n wọ́n mọ bó ṣe lọ náwó láti fi ṣe patí fún pé èèyàn kan débẹ̀, wọ́n ṣe patí, wọ́n pín àǹkárá káàkiri. Nàìjíríà foolishness ni o.
craziness ni o, madness of highest order ni. Mo kí Dabati collection London, ọ̀rẹ́ mi èèyàn dáadáa, mọ́mì wọ́n máa dògbó, wọ́n máa jẹun ọmọ kalẹ̀. Happy birthday to mọ́mì mama Dabati London, designer kan tó jẹ́ ọmọ Nàìjíríà. Tẹ́ bá rí sìn designer yẹn, Dabati yẹn, ọmọ Nàìjíríà ni, kò ṣòdù kò ṣe nǹkan kan, Ọlọ́run dẹ̀ ń gbọ́wọ́ ẹ̀ ga. A lot of Nigeria, London ló wà. Dabati collection, tẹ́ bá rí designer yẹn ẹ rí pé ọmọ Nàìjíríà ni. You understand? Àwọn èèyàn ò ní promote irú yẹn, irú àwọn yẹn làwa ń promote. Ṣùgbọ́n tó bá sọ pé Nàìjíríà ó ṣubú bì kan, ibẹ̀ ni àwọn Nàìjíríà máa gbé. Yẹ̀yẹ́ ti pọ̀ jù Nàìjíríà. Ó dàbí ẹni pé comedy, Nigeria is a comedy country. Nigeria is a comedy country. Dabati mo kí ẹ o, bá mi kí mọ́mì o. Kéèkì tẹ́ bá dẹ̀ jẹ ẹ bá mi send ẹ. Dabati collection, gbogbo ẹni ọmọ Nàìjíríà ẹ bá patronize ẹ, designer ni. Ẹ má lọ fún mi ìmọ̀rúkọ àwọn designer àwọn òyìnbó yẹn. Ọmọ designer Nàìjíríà, Dabati ni. Tẹ́ bá fẹ́ ra fìlà, tẹ́ bá fẹ́ ra shirt, anything tẹ́ bá fẹ́ rà tó jẹ́ tọ́wọ̀n òyìnbó tẹ́ rò pé Naija ń ṣe. Olórí ìyá mi Ọláyínká Ojúròǹgbé, thank you very much my sister. Ẹ kú ètò. Abdul Rauf, bàbá wọn ti Amẹ́ríkà ni, ẹ ṣé gan bàbá mi, good evening. Yèyé Tọ́lá Ọmọjúà. Mo dẹ̀ kí chairman kò ṣèmi náà, gbogbo àwọn èèyàn náà pè mí pé kí n kí àtàwọn tó wà ní South Africa. Wọ́n fi ìdùnnú àtayọ̀ wọ́n fi ń dúpẹ́ lọ́wọ́ chairman Earpiece Allen Oyema, ọmọlúwàbí Nàìjíríà nìyẹn. Gbọ́rọ̀ tó sọ ni, ó ní òun ò lè sùn, ó nígbà tí Nàìjíríà bá ń jìyà ó lóun ò lè sùn, ó lóun ò ṣe ń ṣe yìí. Tẹ́rí òun ń pariwo, òun dàbí àwọn federal government àti state government àti councillor yín tó ń ṣe nǹkan kan tó ń pariwo. Àwọn ti ṣe oríṣiríṣi, ṣùgbọ́n nígbà tí mo mọ̀ nǹkan tó fi pariwo eléyìí, màá sọ fún yín lẹ́yìn. Àwọn ọ̀rọ̀ kan ti pè mí o, kó lè yé yín. Federal government kan ló gbé àwọn people yẹn wá o. Federal government ò ní plane kankan, wọn ò dẹ̀ lè lọ charter plane. Ṣùgbọ́n tí Buhari bá ń travel, t'Ọ̀ṣínbàjò bá ń travel, tí Tinubu bá ń travel, ẹ rí wọn ní plane, ẹ rí plane yẹn pín private jet ni. Bọ́ọ̀ tí ẹ̀ jẹ́ tí wọ́n máa lọ charter ẹ̀ ni. Kò dìgbà tó bá ní plane wọ́n lè lọ charter ẹ̀. Èèyàn yìí 180 something million, 187 no mi rántí oyè yẹn for now. Wọ́n ní 280 million naira ló fi gbé àwọn ọmọ Nàìjíríà wá láti South Africa. Ó dẹ̀ ṣe continue, ó dẹ̀ ti ń ṣe tipẹ́tipẹ́. And then a lot of churches náà sọ pé àwọn máa kó àwọn èèyàn wá, and táwọn èèyàn bá dé àwọn máa rehabilitate wọn. You understand? Ṣóyè yín. Ẹ wo kí ni federal government gangan fún ara ẹ̀, ètò owó náà ń ṣe, wọn wà aggressive enough. Tí ò bá jẹ́ pé àwọn student ṣe wá rí, màá sọ àṣírí ìjà tó ṣẹlẹ̀ yẹn fún yín, nǹkan tí gbogbo Áfíríkà tó fi dìde. Màá sọ story yẹn fún yín sẹ́yìn tí ò bá mọ̀. Ẹ tẹ́tí ẹ bá mi share kínní. Nígbà mi ìrántí orúkọ, ẹ má bínú. Ọmọ Nàìjíríà kan student ni, ó lọ sí South Africa, ó lọ ṣe research. Àwọn South African police wọ́n harass ẹ̀, wọ́n attack ẹ̀, bọ́yìí máa attack àwọn èèyàn. Bọ̀bọ́ yẹn ó wá ń fi kámẹ́rà, ó wá mú kámẹ́rà ìdáná, ó fẹ́ gba kámẹ́rà, ó náà lè gba kámẹ́rà wọn. Ó wá ń fídíò ẹ wo bọ́ àwọn ọlọ́pàá South Africa ṣe ń treat òun mọ right òun. Ní right. Nígbà tó dé bọ́yìí lọ reinforce ni, ìgbà tó máa dé báyìí wọ́n mú bọ̀bọ́ yẹn, wọ́n mú lẹ́sẹ̀, wọ́n fi bruise lára, àpá wọn ṣe oríṣiríṣi fún. Ẹ mọ̀ tí bọ́ yẹn wá ṣe? Torí pé ọmọ Nàìjíríà ni, Nigerian student ni, ó kàn lọ ṣe nǹkan ní abroad ni. Ó wá padà wá sí Nàìjíríà pẹ̀lú leader Nigerian community ní South Africa. Wọ́n wá rí Àbíkẹ́ Dábírí. Àbíkẹ́ Dábírí yẹn òun ni chairman Nigeria in Diaspora Commission. Àbíkẹ́ Dábírí Erewa, tẹ́ bá ń gbọ́ orúkọ ẹ̀. Yes, òun ni ó wà ní ìcháàjì Nigeria in Diaspora Commission. Wọ́n ṣẹ̀dá ministry agency yẹn lẹ̀ fún ni specially. Òun ni wọ́n ní chairman CEO of Nigeria in Diaspora ni. Now àwọn boys yẹn wá ṣe meeting, wọ́n lọ bá, wọ́n wá tó gbogbo nǹkan tó máa fi sọ̀rọ̀ báyìí. Àwọn student yẹn wá dìde. Nǹkan tí mo sọ ti ń lọ bí oṣù méjì.
wọ́n wá ní àwọn fún South Africa ní 7 days báyìí tán bá ṣe nǹkan kan tí federal government náà bá ṣe nǹkan wọ́n máa shut gbogbo Nigeria gbogbo business in South Africa wọ́n máa shut it down. Tí ìfura pé nǹkan tí student bá dá sí ẹ ti gbàgbé student Nigeria ṣì ń rẹkẹ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní tó bá dá sí wàhálà máa dé Africa mọ̀. Ẹ ti gbàgbé àgbáyé Ali must go kò sí gbogbo ibi tán ti gbọ́ Nigeria náà òun ló ṣẹlẹ̀ ní xenophobia retaliation yẹn náà àwọn student yẹn wá sọ fún wọn wá ṣe nǹkan kan àbí kẹ́dábírí ń jọ yẹn tẹ́ bá wo program yẹn rí pé báwọn boys yẹn ṣe ń kí tó ń ṣe torí ó jẹ́ media ó jẹ́ public conference media conference ni ẹ rí pé báwọn boys yẹn ṣe ń hit tó ń pariwo tó ń fohùn sílẹ̀ ó kàn ra ṣe báyìí ó kó gbogbo nǹkan sọ̀rọ̀ ó ra páàkà rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan kẹ́ máa wo báwọn leader wa ṣe o ó feel concern níbẹ̀ yẹn now nígbà tó wá yá báwọn boys yẹn ṣe wá ní bó ṣe wá lọ recruit ara wọn nìyẹn mo rò pé ngbà tíjọba ò ṣe nǹkan kan báwọn ọmọ student ṣe dà síta nìyẹn student ló ṣiṣẹ́ tẹ rí yẹn nítorí student ẹgbẹ́ wọn tó fìyà jẹ ọ̀hún náà máa fi short gbogbo business South Africa because wọ́n fún wọn ní 7 days and ikú yẹn dẹ̀ ṣe ń continue now ìyẹn ló jẹ́ kí other African country kọ́ wá gbégbèsè nígbà tó rí pé Nàìjíríà ti bínú everybody wá bẹ̀rẹ̀ sí ní bínú ìjọba Nàìjíríà ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní send yàn lọ wọn kò yẹ pọ́n send yàn lọ tẹ́lẹ̀ wọ́n máa lọ mu tíì ni wọ́n á lọ lodge hotel mi náà kì í send wọn kò síbi tán send yàn lọ wọ́n lọ enjoy ara wọn ni but this time around nígbà táwọn student da gbogbo òlúrú fún wọn tọ́ dẹ̀ mọ̀ pé léyìí ibi tó lọ ìtọ́ bá continue ẹ̀ Nàìjíríà gan máa jẹ gbèsè gbogbo ẹ̀ máa dàrú kó tó tútò ni àṣírí xenophobia retaliation tẹ rí ní Nàìjíríà nìyẹn kò ń ṣe pé ó dédé bó ṣe happen nìyẹn so now nígbà tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni àwọn ó ṣe wá ń ta gbogbo everybody lára gbogbo èèyàn ṣe wá dìde sọ̀rọ̀ yẹn òun ló mú kí irú Allen Oyema yìí náà wá wò pé ó ti tó àsìkò ṣe understand tọ́wọ́n ò bá tètè ṣe léyìí Nàìjíríà máa dàrú but ẹ wo nǹkan tí màá yẹn ṣe ó down tension everybody láti sọ pé a fẹ́ retaliate because at least àwọn èèyàn tó kó wọlé yẹn wọ́n dẹ̀ ní 300 náà máa kó wá 187 tó kọ́ kó wọlé yẹn lásán ó jẹ́ kí inú everybody dùn tension die down nǹkan tó yẹ kí federal government máa ṣe nìyẹn táwa bá dẹ̀ sọ pé federal government àwọn èèyàn ká ní ṣé federal government náà ló máa ṣe gbogbo ẹ̀ nígbà tó ń gba tax lọ́wọ́ yín tó ń fowó kún tax tó ń fowó kún VAT tó ń fowó kún tenement rate tó ń fowó kún liquor fee tó ń fowó kún owó agbèrò owó tó ń gbà ní ọwọ́ ọ̀kadà owó tó ń gbà lọ́wọ́ mọ́tò owó tó ń gbà lọ́wọ́ airline owó tó ń gbà lọ́wọ́ lórí omi owó tó ń gbà lọ́wọ́ lórí iná ẹ̀yin ò mọ̀ pé owó tó ń gbà yẹn ṣé rò pé wọ́n kàn gbà pé ẹ̀tọ́ yín ni kẹ́kọ̀ọ́ máa sọ àsọdànù ni tó bá já àwọn òyìnbó ló wá sí Nàìjíríà náà ń gbárù owó yẹn lọ́wọ́ yín tó ń gbà tán ṣe nǹkan kan fún yín kí lẹ máa sọ ẹ mọ̀ pé Nàìjíríà crazy ni Nàìjíríà mad Nàìjíríà ya wèrè tẹ́mi bá máa sọ̀rọ̀ ẹ ti mọ̀ pé I would say the fact of it because àwọn ọ̀jọ̀gbọ́n ti sọ internationally wọ́n sọ pé Nàìjíríà crazy wọn gbádùn if àwọn tó kàwé Nàìjíríà gan tẹ bá rí wọn bọ́ yẹn máa sọ̀rọ̀ ẹlòmíín sọ̀rọ̀ bí ẹni tó dátọ̀ ni àwa tá àti ẹ̀ kàwé gan tá àjọjọ̀gbọ́n rárá Ben Bruce ó ní common sense òyìnbó gan common sense náà ló ń bí ò bá kàwé kó jẹ́ PhD holder wọ́n máa sọ ẹ́ kalẹ̀ ni kó ló kàwé Nàìjíríà kó dé bí ọmọ máa rìn títì ni that's why tó òyìnbó òfin recognize àwọn tó kàwé nítorí ẹni tó kàwé kò ka ọgbọ́n orí mọ́ ń gbà mí kò ka ọgbọ́n orí mọ́ o ẹ ṣe ìyá mi yẹ ẹ bá gbàdúrà fún irú àwọn Allen Oyema yẹn kó jẹ́rú wọn ló máa pọ̀ ní Nàìjíríà as a leader tó já wọn ọ̀dájú tẹ bá rí bó ṣe ń ké àwọn ọmọ yẹn gbà tán dé tán ka national anthem ó bẹ̀rẹ̀ sí ní ké ni ó ní Nàìjíríà tó ń dream rè ní gbé ṣáájú lágbá Ọlọ́run so nǹkan tí yóò ṣẹlẹ̀ nìyẹn ẹni tó bá fẹ́ dá sétò ẹ lè pè sórí +4423 +4479 50695850 ẹ lè pè Àríkẹ́ Lynn David so nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn bá share program mi nílò ju 1 hour lórí program ok nígbà táwọn federal government máa ṣe ń sìn kí náà fẹ́ fún àwọn tó dé ẹ̀yin náà ẹ̀wọ̀ ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà kẹ́ travel out kíyàn kan lóun fẹ́ fún yín ní 40,000 airtime 9 gigabyte ṣó fẹ́ kẹ́ fi lọ ṣe fẹ́ lọ tà ni ṣó fẹ́ kẹ́ tà ni àbí kí ló fẹ́ kẹ́ fi ṣe ìyẹn kan mi ní nǹkan tó ṣe ò dáa federal government àdúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ìgbà tí Allen Oyema
tó máa sọ̀rọ̀ tẹ́yìn ò bá fún Allen Oyema láti fò lọ́bẹ̀ láti lọ kún wọn wá tẹ bá ní ẹ fẹ́ kàn pa wọn síbẹ̀ wọn máa pa wọn náà ni ṣùgbọ́n approval tẹ fún adúpẹ́ lọ́wọ́ federal government adúpẹ́ lọ́wọ́ Buhari adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàkóso Nàìjíríà ẹ gbìyànjú. So wọ́n tún náà máa fún wọn ní stipend trade money stipend tó máa fi wọ mọ́tò lọ sílé wọn tó bá dẹ̀ ti délé wọn everybody wà on their own nìyẹn bí mo bọ́ tẹ̀ wá tó pa wọ́n Nàìjíríà bí kò sí ètò kan wọ́n ṣàti tọ́wọ́n bá ti pa wọ́n sí South Africa. Now lórí federal government àti government Nàìjíríà àtàwọn tó wà Nàìjíríà Nàìjíríà slow ṣé ọ̀rọ̀ Nàìjíríà dàbí ọlọ́mọ àyíká pé Nàìjíríà lárìndì tán wá bẹ́ẹ̀ ń lé ilé bàbá ẹ̀ tán gbowó owó tí bàbá ẹ̀ jogún fún ẹ̀ tán gbà tó dẹ̀ ń wò bí arìndìn nígbà tán mú VAT tó ti wà 5% ẹ lè increase salary individual lè increase salary government ò lè increase salary ṣùgbọ́n tó bá yẹ pé kẹ́ gbowó tó bá lọ transfer owó ní bank tẹ́ bá máa gba charges ẹ gbà tẹ́ bá máa gba stamp tẹ́ bá create stamp ẹ create oríṣiríṣi ẹ mọye ìgbà tó ti increase owó ná tó fi jẹ́ pé mo rí ọ̀kan lórí internet nsìn torí gbọ́ increase owó ná yẹn ó ti ya wèrè wọ́n ní retire àmì kan ni ó dẹ̀ yọ̀bọ̀n sí gbogbo àwọn tó wá àwọn yẹn ń bẹ̀bẹ̀ àwọn arìnrìn kílẹ̀ ń wá ó yọ̀bọ̀n ó yàdá ẹ rí i pé Nàìjíríà ewu ti gbẹ lóko ló ń gẹ́ because Nàìjíríà rìn dín general yẹn ò rìn dín tó bá fi general yẹn lẹ̀ á pa gbogbo àwọn leaders because ó yọ̀bọ̀n sí wọn àwọn yẹn ń bẹ̀bẹ̀ kílẹ̀ bẹ̀bẹ̀ ẹ lọ sí ibòmíì ṣé dandan ilé general yẹn lẹ fẹ́ wá ní kankan wà bẹ́ẹ̀ tẹ́ fẹ́ mú yoga we want to restructure we want to seal your ó ní òun ti gba kínní kò ń sọ̀rọ̀ 10 years or 15 years tóun ti gba mítà yẹn kílẹ̀ ń wá because wọn ṣe writing ni tó bá ṣe writing tó bá lọ sílẹ̀ àlejò tó bá lọ fẹ́ wọlé inú àdùn láti welcome ẹ but because ẹ ní lára ẹ ní Nàìjíríà lára ẹ̀yin Nàìjíríà ẹ ní ra yín lára òyìnbó ò ní lára o ẹni tó bá sọ pé òyìnbó ní lára ó tàn yín ni òyìnbó ò ní lára kò sóyìnbó tó bá yín ṣèjọba gbogbo bí president ṣe flow káàkiri tó tún lọ lẹ́ni wọn ọ̀bẹ kó wá o fúnra rẹ̀ ló lọ o òun ló mọ nǹkan tó lọ wá ń bẹ̀ o òyìnbó ò ní kó wá o ẹ̀ẹ́dẹ̀ lè rí òyìnbó kó déédéé wá sí Nàìjíríà wọn déédéé wá ẹ̀ lè rí even president wọn ò déédéé president òyìnbó mélòó lẹ ti rí kó wá Nàìjíríà wọn kàn máa rán envoy wá ní tẹ́ bá dẹ̀ ráwọn envoy tó rán wá àjọ ń wọ train bíi ni ṣùgbọ́n ẹ̀yin máa kágbádá ẹ máa kó gbogbo òṣì àti jàǹkárì wọ Nàìjíríà ẹ kó lọ sílùú òyìnbó ẹ lọ jẹgbádùn bẹ́ẹ̀ most of them tó bá wá sílùú òyìnbó hòtẹ́ẹ̀lì náà máa dé sí àwọn 5-star hotel kẹ́ lè bá mọ̀ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkankan àwa sọ fún yín kò sí nǹkankan tó wá ṣe bí kò sí training kankan tó wá ṣe bí wọ́n kàn wá náwó yín ni tẹ́ bá fẹ́ confam nǹkan tí mo sọ ẹ lọ sáwọn hòtẹ́ẹ̀lì tó wà ní even America àwọn New York ẹ lọ sáwọn big hotel 5-star hotel even gan ní London bíi tẹ́ bá lọ sí gbogbo àwọn hotel yẹn ẹ rí tí wọ́n máa kọ́ fún oúnjẹ oríṣiríṣi Nigerian food ibẹ̀ láti mọ̀ wípé most of them ìdá tó ń bá gbóbìnrin wá kán wá ṣe fàájì ìyá kan jẹ yín Nàìjíríà ní ẹ̀ lè bọ́m̀bẹ̀ because nígbà tí mo rò títí mi ìfẹ́ ṣe any program mọ́ èèyàn kan ló pè mí tó bá ti pè mí ni máa ṣe program sí mi ṣe program Nàìjíríà mọ́ ṣùgbọ́n tó bá pè mí pé nǹkan báyìí ni kì í ṣe I will do it but I will not come out and be doing anything because people are just saying pé mo ò rí nǹkan kan tí mò ń ṣe àwọn kan rí o àwọn tó pè mí mo dúpẹ́ o gbogbo tí mo ti ṣe sẹ́yìn ẹ lè lọ máa wò because kò sí nǹkan tí mo ti ṣe sẹ́yìn tí ò ṣẹlẹ̀ lọ́wọ́ yìí so kò sí nǹkan tí fẹ́ ṣe mọ́ mo ti exhaust a lot of program mo máa lọ gbá research ni orí mi gbà mí ní sun orí mo máa fọ́ mi ni pé Olúmídé òun láti sọ̀rọ̀ yìí ó lè jójó oorun ni màá ti rántí kinní yẹn mi ìdẹ̀ gba kọ́bọ̀ kò ń ṣe pé mò ń gbowó lọ́wọ́ anybody. Hello. ó já sọ pé. ìyá mi bàbá mi Ọlá Unif èèyàn mi tó dáa. èwo rẹ ṣe. bàbá mi I'm fine o ẹ kú gbogbo ẹ. ẹ kú ètò. àwa nìyẹn bàbá mi. ọ̀rọ̀ àní àdásètò ni. yà ẹ bá wa dá sétò sà. ṣe rí kíní kan ni mo rí lọ́rọ̀ Nàìjíríà. Serious. Honestly, parọ́ bàbá mi. And I always say that we're the problem of ourselves. Now, nígbà kan káwọn guys yẹn dé Nàìjíríà, ẹ̀rí nǹkan tó ṣe fún wọn, wọ́n credit fún wọn 164,400
What are the first? Okay, bóyá for 3 months, bóyá wọ́n máa san díẹ̀ díẹ̀. That is fake. Láti lè sọ fáwọn èèyàn pé àwọn fún wọn ní credit so that wọ́n lè máa fi call àwọn èèyàn, wọ́n lè máa receive call. Of course, ẹ ti ní backing pẹ̀lú network yẹn already now. Do you understand? Yeah. So why are you not giving these people 150,000? Why are you now offering them 20,000, 25,000? So by telling them to go and use that to start business. Now, this is where I'm worried. Nínú àwọn tó wá sí Nàìjíríà yẹn, after 1 month, nínú wọn wà frustrated, ó máa já sí gbòòrò àdìolè. Sure. Ṣé àwọn Nigerian government, do they think about this? No. They don't think about it because kí ló mú èèyàn tó lọ ń jalè? Kí ló mú èèyàn tó lọ ń ṣàmúlòbà? Position ni àwọn àti òpá jíṣẹ́. God bless you. God bless you. Ẹni tó bá South Africa tó rí 200,000 náà lóṣù, ó wá dé Nàìjíríà unexpectedly. Ẹ wá fún ní 25,000. Ẹ wá lè credit fóònù ẹ̀ ní 164,000 naira. Sorry sir, how does that make sense to you? How? That doesn't make any sense. Wọ́n ní plan, they don't have plan. Ronú pé kí lẹ wí? Wọ́n ní plan rárá, wọ́n ní plan pé báyìí policy báyìí la lè ṣe fáwọn ọmọ báyìí. Kí ni nǹkan tó yẹ ká ṣe? Nǹkan tó yẹ ká ṣe àti Nàìjíríà ń pé ó yẹ ká demand pé ókè o àwọn pípò yìí wọ́n ti dé Nàìjíríà o kí ni nǹkan táwọn gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe fún wọn? Because tó bá yẹ pé ìlú tó yẹ pé wọ́n care about the people ó yẹ kọ́kọ́ àwọn bẹ́ẹ̀ sẹ́ sí governor houses for just a week. Kọ́ interview wọn, kọ́ béèrè àlẹ́ wọn orúkọ wọn, kọ́ gba ID wọn, kọ́ create àwọn courses fún wọn. God bless you. Like 6 months. God bless you, brother. Create courses for them for 6 months. God bless you. Feed them. Make them comfortable for 6 months. God we bless have the money. The money is there. How many of them? They are not even up to 5,000 people. Even if they are 10,000 people. Why the government did not say, okay, you have been, for so reason you are in Nigeria now, but we are going to keep you for 6 months. Yeah, honestly. So during the 6 months, you have an opportunity to attend this course or whoever wants to go to school. So you can monitor them. Yeah. Then from there, if you now come out and say, okay, we have 500,000, 1 million, giving you whoever that wants to go and do business. Let me just see who you keep over. Care about the people. Honestly, tó bá yẹ pé ẹ̀yin ni president, mo mọ̀ pé initiative yín yẹn, that is what you will do. And in fact, that is the best. In fact, I love you, caller. Mo like yẹn ṣe gan honourable in future. I know you will be there. Yeah, I understand. But at the end of the day, our government, they are not here. Now, where are the ministers? Are they telling me they don't know their responsibility? Where are the Minister of Affairs in Nigeria? This is where we need him now. This is his own responsibility. As a minister, what did he do? They don't care about these people that deported. But guess what? To buy only want to deport you. Tell me. I don't want to mention names. See what is going to happen. Nǹkan tó máa ṣẹlẹ̀ Nàìjíríà, ó máa ṣẹlẹ̀ ń dọ́gbọ̀n. Nígbà táwọn ará Nàìjíríà tó bá rẹ̀ wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ tó bá ti lóru. Wọ́n lọ máa da petrol sílé àwọn olówó yẹn. Bẹ́ẹ̀ni. Wọ́n máa sọ náà sí. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni. Tílé wọn bá ti ń dún, then they will sit tight. So at the end of the day, I think the reason why I say we are the problem of ourselves is we don't know our rights. Yeah, we don't know our rights. I'm sorry, honestly. We don't know our rights because, for instance, let me give an example. Láti ìgbà tó ti àárẹ̀ ìṣòro rẹ̀. Did you see any Yoruba leader come out and talk? No, nobody. How many crowds did you see to come out and shouting? Nobody. Nobody. Mo ti sọ̀rọ̀ kan. But the same Sowore is fighting for all Nigerians. Yes. Not Yoruba. Wọ́n máa mọ̀ láìpẹ́. He's fighting for all Nigerians. So now, the guy, whether it's right or wrong, so why are we not see any leader in Yoruba and come on TV and talk about arrested of this guy and ask Nigerian government to release him? Nobody. But everybody keep quiet as if we don't know. When ẹ̀gbọ́n ẹ̀sà kìíní máa blow láìpẹ́. Ṣé báwọn tún àwọn ọmọ kankan eléyìí ló ẹ̀ kan fi tó bá yẹ pé Buhari gbọ́n ni á fi àwọn tó wà nínú irú ìṣòro rẹ̀ á filẹ̀ because the student mọ plan táwọn anybody lè ní. Ṣé understand? Ó better kí àwọn èèyàn dìde sí before things get rough
fún wa ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ jẹ́ ká dúpẹ́ ẹ jẹ́ ká lè dúpẹ́ lọ́wọ́ ẹ jẹ́ kí n fẹ́ lómi ìyáyé káwọn náà pé wọlé bọ́ ṣùgbọ́n tí mo fi ìpò yẹn dáa ká ní kí wọ́n stop àwọn guys yẹn sìn ká ní kí àwọn guys yẹn wà lọ́dọ̀ wọn sìn orú àwọn àtàwọn à ń bíbà yẹn sìn we can say okay we by so for maybe UK America we contribute 50,000 for them ṣẹ̀wọ̀n orúkọ bẹ́ẹ̀ but they are not key they are not even sit down to organize for these people they can't raise funds and this is the reason why criminal will now be in Nigeria because these people will frustrate them. They can't raise fund pé okay o nígbà kan wọ́n máa constitute fund fún irú àwọn nǹkan báyìí ó tiẹ̀ wà fund wà fún irú nǹkan báyìí kò ṣe pé kò sí but they will use it for their private or family or whatever ọlọ́run adẹ̀dájọ́ ẹ ṣé gan bàbá mi ẹ ṣé gan God bless you ẹ máa bẹ́ tó bọ̀ ẹ ṣé sir alright sir òun lẹ ti gbọ́ lẹ́nu kọ́là yẹn ẹ ṣé gan kọ́là mi wọ́n ní good caller good talk gbogbo nǹkan tẹ́ sọ náà ni àwọn èèyàn gbà tiẹ̀ mo fẹ́ tún kẹ́kẹ́ gbọ́ àwọn èèyàn kan nǹkan tó sọ. In support of the crime in South Africa, government gbọ́dọ̀ ṣe ìlú yìí kó wà peaceful fún àwọn the citizens of this country by creating job opportunity. Iṣẹ́ wà lọ́pọ̀ yanturu kí free hospitality wà kó dẹ̀ provide a source of livelihood for their citizens because tẹ́yìn gbogbo ilé ìbá wà kò ní sẹ́ tó máa kó ń gbé lọ sí ìlú mi láti lọ ṣòwò. Ìlú ọ̀dà ni àwọn èèyàn fi lọ síta lọ ṣòwò tí wọ́n bá tiẹ̀ lọ síta èèyàn padà sílé nítorí kò sí bí èèyàn bá yẹ lọ sájò ilé èèyàn máa padà sí. Àwọn ìjọba wa wọn ò ṣe nǹkan kan lórí bó ṣe ń pààyàn lọ́rùn bí àwọn bó ṣe ń pààyàn àwọn ìjọba wọn ẹ hold on 1 second ẹ jẹ́ kí n stop. bí Congo ṣe dìde president Congo ṣe dìde pé kí. ok mo ń gbọ́ yín sà mo ń gbọ́ yín mà ẹ ṣé gan àǹtí wa Bólú láti ìlú London ó yá. ẹ jẹ́ kí mi see as an individual ṣe yín tí mi ò dẹ̀ fẹ́ wà bias ṣe yín this country Nigeria tí wọ́n sọ yìí mo fẹ́ I just want to put it like this as in let's assume pé èèyàn ní ìyá àti bàbá ṣé kò ní survive let's assume pé àwọn leaders wa they are useless so as an individual kí ni wọ́n fẹ́ ṣe fún àwọn. You see, it was just one person that went to South Africa, single-handedly brought these people home. That is the money in the government in it. I don't want to even call politicians because they are not even my problem at the moment. Big names. Wọ́n lọ pick other countries láti lọ ṣe nǹkan síbẹ̀. So must we wait for the politicians? They are not used. They are useless. They are useless. So let's even leave them. As an individual, kí ni wọ́n ṣe fún wọn? A ní fertile land ní Nàìjíríà. Ibi báyìí ní UK, wọ́n á gbé bọ́kẹ̀tì, wọ́n á bu iyẹ̀pẹ̀ sí, wọ́n á gbé ẹ̀ṣẹ̀ àpálẹ̀jì Yorùbá mi. Wọ́n á gbé àwọn all these àwọn nǹkan tó jẹ́ pé àwọn atúmọ̀fowó wa atúmọ̀fi lọ rà ni. So let's forget about the government all the time because see, it's not going to be better if we call. As an individual, kí ni wọ́n ṣe fúnra wọn? I've seen somebody to just say in Nigeria, you give them like 100,000 naira last party business. I'm telling you call them to ask them again. If they want to receive it, or just 2-3 days. What is squander? So we need responsible people before we will start blaming the government itself. If we government will say Nigerians. Government, they are there. The money is just circulating one family. It's been there for long and it's going to be there forever. But it is high time for us to start thinking, what can I do for myself? But mo fẹ́ béèrè question kan. Have you noticed that in Nigeria, because I just came back from Nigeria, tẹ́ bá dé Nigeria, tẹ́ bá dé Edo, not coming from Nigeria. Have you been to my Facebook? Kẹ́ wo bọ́n èèyàn ṣe struggle lẹ́kọ̀ọ́, kẹ́ wo bọ́n èèyàn ṣe struggle láti jẹun ní Edo, kẹ́ wo bọ́n èèyàn struggle láti Ìbàdàn, tẹ́ bá dé Dùgbẹ̀, tẹ́ bá dé gbogbo àdúgbò yẹn, tẹ́ bá rí oye tí àwọn èèyàn ń pa ọmọ mi tó yẹ kó lọ school. Ṣé ní nǹkan tẹ́ ẹ sọ yìí, you are absolutely right. Òun náà là ń sọ sí pé kò ń ṣe tẹ́ bá wo figure wọ́n tẹ́ ń sọ yẹn, we have millions of people in Nigeria, but wọ́n tẹ́ ń sọ lè jẹ́ minute ni. Inú family yín lè sọ pé gbogbo wọn náà ni kò ṣiṣẹ́, àwọn ọmọ mi kàwé, àwọn ẹ gbọ́ pé eléyìí ti lọ kọ́ṣẹ́, eléyìí ti lọ ṣe kínní. Náà ńgbà tó kọ́ṣẹ́ tán,
tígbà téèyàn bá kọ́ṣẹ́ tán tí ò bá sí environment láti ṣiṣẹ́ yẹn okay ẹ wo for example ẹ lọ kọ́ fashion designer ìjọba tó lóun kọ́ wọn ní fashion designing wọn ò ní ra machine ṣé petrol iná kọ́nà máa lò láti fi ṣe fashion àwọn nǹkan tó pa iṣẹ́ wa látayébáyé àwọn bàbá wa bábà náà ń ṣe òwò náà ń tà àwọn ìyá wa òbí wọ́n dẹ̀ make owó but now all these things not there why is it not there because ní those days àwọn àgbàlagbà ta ní wọn ò jẹ àjẹbánu ṣó yọ sísà ṣẹ́rí nǹkan tèmi ṣe máa mention ìjọba máa sọ fún yín sẹ́ni sùúrù máa fún yín example London lẹ́wà yàbí now àwọn tẹ́ ẹ̀ bá nílé lẹ́nu ibo lẹ máa lọ ká sọ pé wọ́n dẹ̀yìn àtọmọ yín síta ibo lẹ máa lọ. homeless ẹ rí i pé àwọn èèyàn wọn useless ni because wọ́n fi gbogbo nǹkan tẹ́ wọn lọ́rùn wọn ó dédé wẹ́ káyé kí gbogbo rubbish tó ń ṣẹlẹ̀ yẹn how many carers lẹ máa rí pé òyìnbó gangan ni àwa foreigners kọ́ là ń ṣiṣẹ́ ni. nǹkan tó ń ṣẹlẹ̀ ní South Africa nìyẹn they are very useless wọn ò fẹ́ ṣiṣẹ́ wọn ò fẹ́ ṣe anything wọ́n depend on àwọn tó bá wà ń bẹ̀ láti it's just like wọ́n wà ní country wọn wọ́n ń ṣọmọ ọ̀dọ̀ ní country wọn. bẹ́ẹ̀ni ẹ ṣe gan. because wọ́n lazy. So what I'm saying is that I more understand the content. So let's forget about blaming the government all the time. No. We are not blaming any We are not blaming government every time. Man, so for our people have paid their price. Even in Nigeria, mo ní ẹbí ní Nigeria. Mo ṣe ń rán ọmọ lọ school Nigeria sì kò sí ṣọ́ọ́tì pé I will spend millions of naira and that children I'm still going to take care of them. What is the government doing? When I've done my own part, listen, you are there. You are sending money to your parents. What have government done for your parents to do their part? You are paying some money into Nigeria government account. Purses and they are charging some money. What have the government done back? What have they done? From 5% to 7.5% increment in VAT, and they have not increased any salary. Nobody. Don't Obama travel. Don't Obama need to look at it. Won't salary for like 12 months. I think 12 months ni ẹ̀gbọ́n mi sọ fún mi. And then nǹkan tí mò ń sọ ni pé èèyàn bá ní pé òun máa ro títí wọn èèyàn oníṣòrí rẹ̀. No, a máa balance ẹ̀ ni. Ẹ jẹ́ ká balance ẹ̀. Àwọn èèyàn wá ń ṣiṣẹ́ wọn. Ẹ má in fact look àfi tá bá máa tọ́lọ̀ bá máa bínú sí wa. Tẹ́ bá dé Nàìjíríà àánú àwọn èèyàn á ṣe yín. People are struggling. Nígbà tẹ́mi wà Nàìjíríà mo ti lọ síbi kan rí pé ẹjọ́ anything tẹ́ bá ní kí n ṣe kí n tiẹ̀ lè jẹun. That is what people are doing in Nigeria. I have a lot of brothers, friends. To help máa lọ because ẹjọ́ mo fẹ́ jẹun mi tí ẹ lè rún jẹjẹ. Ibẹ̀ lẹ́nu mi máa ti pè wọ́n pé wá mo fẹ́ fún yín ní iṣẹ́ burúkú báyìí. Ẹ lọ gé orí yàn wá. Look, all these things, government ló máa prevent policy ni. The government ò ní láti ṣe kankan they create a policy like àwọn tó dé ẹ̀wọ̀n kan tí màá yẹn sọ I so love that caller ẹ̀wọ̀n kan tó sọ ó ní tó bá dé òun ní president bọ́n wọ́n ṣe ń dé yẹn as àlejò tẹ́lẹ̀ mọ́ ẹ̀jẹ̀ sọ fún yín gbogbo àwọn people yẹn wọ́n ti lose millions of naira even millions of naira not to lose ó yẹ kẹ́ consider yẹn and they are coming ó yẹ kí president kọ́kọ́ irú okay for example ilé tó wà ń kó yín yẹn ilé kan wà ń bẹ federal secretariat is just there empty wọ́n dẹ̀ ti fún Lagos state irú ilé yẹn lè kó wọn lọ bẹ̀ èyí renovate ẹ̀ fún wọn wà bẹ́ẹ̀ for 6 months or 7 months ẹ jẹ́ pé brain wọn kọ́kọ́ wò pé they are into a country like now oníkálukú ti wà lé ẹ̀sìn wọn máa ronú ẹlòmíì gan lè lọ gbé nǹkan jẹ ẹlòmíì gan lè kú láti wà tó ti dé so now our people and then ẹ jẹ́ kí n sọ fún yín ẹ jẹ́ sọ fún yín. àfi àwa individual la lè help massive ẹ lọ́kọ́ kalẹ̀. Look. Government will not do anything. Ẹni tó bá fẹ́ wọlé, ó máa lẹ́nu, ó máa electricity, máa dé ìwé, máa dé ẹjẹ sọ kọ́kọ́ fún yín. Tẹ́ bá ń just like bí èṣù kéṣù náà fẹ́ wá bless èèyàn sí láti bọ̀ ó máa fi gbà nǹkan lọ́wọ́ èèyàn. Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ fún yín. Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ fún yín. Nǹkan tẹ́ ẹ̀ sọ ò right. Mo mọ̀. Káwọn èèyàn náà kí wọ́n try láti help ara. Ẹ mọ̀ nǹkan táwọn èèyàn ṣe lè help. Government will not do anything. Ẹ mọ̀ nǹkan táwọn èèyàn ṣe lè help. Ẹ mọ̀ nǹkan táwọn èèyàn ṣe lè help. Ẹ mọ̀ nǹkan táwọn èèyàn ṣe lè help. Ṣé rí ìlú ìtẹ́ bá lọ káàkiri ẹ̀rí kan gbé placard oníkálukú ń jà despite pé they are still enjoying nǹkan tó yẹ kí Nigerians máa ṣe nìyẹn nǹkan táwa ṣe ń sọ pé everything still depend on government our people will rise up ṣe understand láti fight for right wọn nǹkan táwa sọ nìyẹn pé if you fight for your right ìyà ò ní jà àwọn ọmọ wa tó ń pọ̀ sí mi ìmọ̀ ẹni tó ọmọ ẹ bá wà lo òyìnbó nìkan ló ní chance o ṣùgbọ́n àwọn tó ọmọ wọn bá wà Nàìjíríà tí bàbá mi ń ṣe mí ni mò ń bọ̀ ìyá mi mò ń bọ̀ kò sí nǹkan kan kò sí even kórí fọ́ wọn lásán kò sí nǹkan kan omi pure water lásán ó máa rà even títí lọ dé ọmọ títí lọ dé àwọn ìyàwó títí lọ dé àwọn ẹbí ará kí ni àǹfààní that is why tẹ́fí pé kò sẹ́ni tó lè wá Nàìjíríà kó jókòó síbẹ̀ àwọn aráàlú Áfíríkà ẹ̀ wọ́n ti ráṣìírí Nàìjíríà pé there is nothing
0% ní Nàìjíríà wà fún benefit nothing. Téèyàn bá lóun fẹ́ fáìsì, wọ́n máa mú òun àti fámìlì ẹ̀, wọ́n máa ti wọlé tí wọ́n bá lè pa. bẹ́ẹ̀ni òyìnbó náà wọ́n tì wọ́n mọ́ ẹ̀rù ń bà wọ́n ni. ẹ̀rù máa kẹ́rù bá bà wọ́n. báwo sì rí sí wa mo ní pé kéèyàn tiẹ̀ sọ pé ókè kémi náà kí ni mo dá ní ilé ní Nàìjíríà. ẹni tó fẹ́ jà fún wọn tó yẹ kó èèyàn lè máa support. ṣe oko. bẹ́ẹ̀ni ọwọ́n bí sọ́nà fẹ́ ránṣọ ní Nàìjíríà èèyàn tàbí ní 30,000 50,000 naira ó láwọn nǹkan téèyàn lè máa ṣe. bẹ́ẹ̀ni ní àná ìlẹ́sí pẹ̀sẹ̀ ẹ kúkú mọ̀ mi. Bẹ́ẹ̀ni, I know you are. Òun mo fi sọ pé ẹ ṣé gan, God bless you, thank you very much. Ẹ ṣé gan. Àǹtí wa Bólú láti London lọ sọ̀rọ̀, wọ́n ní ìjọba, wọ́n ní àwa ká try, lóòótọ́ a sì need more láti ṣe, a ní káwọn èèyàn wa kán try fún wa. Gbẹ́dẹ̀ ń wò, ta ló fẹ́ gbà? Àwọn ọmọ àṣerú ẹ̀, nǹkan táwọn ò ṣe kò yẹ kí ìlú yìí máa ṣe. Gbogbo àbá tí wọ́n kàn mú wá pé ó dìgbà tí ìjọba bá sọ̀rọ̀. Tíjọba bá sọ̀rọ̀, jẹ́ àwa gangan ta jẹ́ ọmọ ìlú, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Àwọn ìjọba tó wà ń ta ìwọ̀n ọ̀gbìn àwọn ọmọ tó ọmọ ìlú. Tara wọn lọ. Hello. Bàbá mi. Hello. Mo ń gbọ́ yín. Ọlá yín. Ṣé wà lórí ètò? Mo wà lórí ètò. Abẹ́fẹ́ kí n ṣe tán ká sọ̀rọ̀. Mo fẹ́ dá last call yẹn lónìí. Okay, sir. Ṣé ti rí lára nǹkan tá à ń sọ? Pé àwa ni problem ara wa, we are the problem of ourselves. Ṣé ti rí pé last call yẹn understand nǹkan tẹ̀ ń sọ? Last call yẹn they understand the responsibility of Nigeria government. And we put it back to you, caller, right? Okay. Go to Nigeria Constitution in section 1.2. Nigeria government responsibility for the people and protect their property. Okay? So, in Qatar, some people, caller, you understand it. One of the citizens ìlú ẹ níbì kan, what is your responsibility as a government? So you are not coming here. Responsibility àwọn government wa ni pé kọ́ protect àwọn èèyàn àti property wọn because the people the marketing are paying tax to the government. Àbí ṣé wọn sọ fún èkì ni wọ́n sọ náà. So as a citizen of Nigeria, why do we have Nigeria passport? Are we not paying for the Nigeria passport? Why does Nigeria have embassy in each country? As a citizen of the country, of the nation. So what we are saying here is different from what she's saying. Ẹ ṣé gan sir. Ẹ ṣé. That's a different topic. Tó bá fẹ́ sọ̀rọ̀ lórí yẹn, ó lè sọ̀rọ̀ lórí yẹn pé we are not helping each other. So we are talking about the responsibility of the government of the country. Bẹ́ẹ̀ni. What they should do. So this is the reason why, especially when Yoruba, our colonial problem with you, you will see a Yoruba will be talking as if something is wrong with their brain. And all these people wọ́n lọ sí school kìí pé wọ́n lọ school kìí pé wọ́n kàwé. I'm tired. Béèyàn tí ò lọ́pọlọ, béèyàn tí ò tẹ̀, tí ò ronú. I'm tired. Ẹ ṣé sir. Can that happen to a citizen of America? Can that happen to a citizen of Britain in one country? Honestly. And you are telling me if they brought them back to their country, they will just leave them to go like that. So ẹ ṣé gan sir, mo contribution yín adúpẹ́ fún Ọlọ́run fún yín gan, ẹ ṣé gan, people appreciate you, so ẹ ṣé gan sir, ẹ bá share program yìí. Now mo fẹ́ kẹ́ gbọ́ àwọn nǹkan táwọn ẹlòmíín náà tún sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí tí ó wà nílẹ̀ yìí. Mo káwọn olóhùn àwọlé wọ́n ti ẹ́mbáàsì gbogbo ẹ́mbáàsì wọn tó wà lọ́run nípa ilé ilé ọmọ padà sí. Àwọn ìjọba wa wọn ò ṣe nǹkan kan lórí bó ṣe ń pààyàn lọ́hùn. Bí àwọn tọ̀hún ṣe ń pààyàn, àwọn ìjọba ń gbè lẹ́yìn wọn. But àwọn ìjọba wa tún ti àwa pé káwa lọ kú ni. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, bí Congo ṣe dìde, President Congo ṣe dìde pé kí wọ́n stop ẹ̀ fún ọ̀gbọ̀n fún àwọn olóhùn wọn káwọn olóhùn àwọlé. Wọ́n ti ẹ́mbáàsì gbogbo ẹ́mbáàsì wọn tó wà lọ́hùn náà. Ó yẹ káwọn tiwa náà lè ṣe mí báyìí. And two, àwọn ọmọ wa tó wà lọ́wọ́ yẹ káwọn náà dìde. Tíjọba ọba gbé yín níjà, yín náà gbéra yín jà. Àbí èmi adúró sì máa jẹ́ kó pọ̀ bọ́ yẹ mú ọkọ̀ tó ń dúró tó ń sun ọkọ̀ tíyàwó ẹgbẹ́ ń wò. Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ ṣé gan o, ìyá mi. Yeah, thank you. Zuwera Bello. Mo fẹ́ sáré contribute a little bit sí Yàmì. Okay sir, okay ma, ẹ ṣé gan, ẹ contribute ma.
Mo ń gbọ́ yín mà, à ń gbọ́ yín. Mo sọ ní mo tẹ̀sẹ̀ mo ní pé mo disagree with that caller before kí àwọn uncle yẹn tó sọ̀rọ̀. Okay. Person, ó ti sọ. Although I disagree and I agree at the same time, because mo understand it wọn pé bí a sọ bá fi gbogbo ẹ̀ sílẹ̀ fún ìjọba, they are not going to do anything. Bẹ́ẹ̀ ni wọ́n ní point. But it's about time ká máa make wọn responsible. You are right. Do you understand? Ọmọ yé mi mà. Because problem ta fi ní pẹ̀lú wọn náà nìyẹn. Bẹ́ẹ̀ ni mà. Ẹnu iye tí àwọn tí ó wà ní House of Assembly ń gbà. Kò sí nǹkan tó kọ̀ fún wọn bí àwọn èèyàn yẹn ṣe dé. Tó bá jẹ́rù ìlú yìí ni, wọ́n máa fi wọ́n sí hotel for like 6 months, even more than that. Yeah, you are right. Good. Láti gbà lọ. Àti wọ́n bá ṣe ní ọmọ sí lọ́ máa ṣe prioritize wọn. Láti tọ́jú wọn. Láti wá ibi tó máa gbé fún wọn. Because àwọn tọkàn dé lódìdí lọ sílé. Tọ́jà tí yóò. Nísìnyí ẹlẹ́ fún wọn ní airtime èlò. I don't get it. Ẹ wá ní kọ́ wá gba èlò fún. That's an insult fún àwọn èèyàn yẹn gangan. Wọ́n insult wọn. Wọ́n sì ní tí wọ́n tó lò. Mo yẹ tẹ́lómi iná gangan tó travel abroad. Why does our government keep doing this? Why do they keep doing this? Kí ló kọ̀ fún wọn láti rehabilitate those people? Why to create an organization to look after them? And they will monitor it. You are right. Ní àwọn tí ò ní onígbọ́n ti fẹ́ padà sí crime rate tún máa high. Ó máa high ni o. And more are still coming. Because unemployment tún ti pọ̀ sí báyìí. Bẹ́ẹ̀ni, and more are still coming. Adéyí, ṣé àwọn tó wà níbẹ̀ tó kàwé ṣá? I don't know. Mo sọ pé kò ń sọ̀rọ̀ òwe o. This Malema of South Africa, bọ̀bọ̀ tó máa ń jà fún àjàgbára yẹn náà. Ó sọ pé any fool can be a president. It is obvious that these people are fools. They are fools. Mi ò tiẹ̀ pè yẹn sọ náà. They are not entity. What does it cost to create a job? So kí ni nǹkan tí ẹjọ́ Ṣòwòrẹ́ ń jà fún náà nìyẹn. Bẹ́ẹ̀ ni nǹkan tí Ṣòwòrẹ́ in fact no àwọn ò ní choice esma tó bá dé stage kan. Buhari has no respect for justice in that country. For justice system in that country. Ẹgbà iná ò yẹ kó ti gbà ẹwọ́n àwọn ìlú wọn ló protest láti ní oṣù mẹ́fà ń sìn. Tí wọn ò dẹ̀ relent. Bẹ́ẹ̀ ni o, other African country ò relent rárá láti protect àwọn èèyàn wọn. This money is there. Àkòyẹ ká máa jẹ́ kọ́fì ẹ̀ tọ́wájú wa. Nàìjíríà pẹ̀pẹ̀ kọ́là yẹn sọ pé kóníkàlùkù máa how long ẹni mélòó ló àtàwọn yẹn tó bá lẹ́ni tó máa look after wọn kọ́. A lot of people gan family wọn lè ti desert wọn even gan ẹlòmíì ìgbà tó ti wà labroad. Tó bá lẹ́ni tó máa look after wọn kọ́ 20,000. Èló làwọn fi ń spend 20,000 ní Nàìjíríà àwọn gbogbo fúnra wọn. Owó tó fi. You don't even know how 20,000 how you can hold 20,000 how much is 20,000. Owó tó ń ná sórí sìgá. Kẹ́lọ̀ mi lásán gba 20,000. And this is an insult to humanity honestly. So nǹkan tá a máa ṣe ń sìn pé ẹ jẹ́ ká support. It's about how we rise up and demand for our rights. Yes, from Nigerian government. Ìlú yẹn ti gbogbo wa ni. Bẹ́ẹ̀ni. Kì í ṣe fún àwọn Buhari àwọn Tinubu. Bẹ́ẹ̀ni, it is not their own. Yeah, it's for everybody. They are opportunity to be there. Kò kí ń ṣe Bọ́lá Tinubu kò ń sọ́mọ Èkó. Why are people being quiet about everything as if nothing is happening? Because our culture has made us to be quiet. Mo rò pé culture yẹn ó ti sọ wá dáadáa. It's a matter we demand for our rights. What do you mean? They say ìjọba wọn ò ní ṣe. It is their right. That is the reason why we put them there. They were paid to do this thing. Yes, thank you, ma. They were paid to do it. They should do it right. And if they cannot, kọ́kọ́ sì kúrò bẹ́ẹ̀ fún àwọn èèyàn kọjá ká kí àwọn olùṣòwò rẹ̀ ráyè kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni náà.
so ẹ jọ ẹ bá wa sọ fún àwọn Nigerians You need to make them responsible. ẹ bá wa sọ fún àwọn ẹ bá wa sọ fún àwọn Nigeria pé kán dìde kán stand in support of Sowore. Ẹ máa gbọ́ ẹni kan ẹ sọ fún àwọn Nigerians. Wọ́n máa jẹ́ àsílẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni. They will just neglect them. Nonchalant attitude as they don't hear. Bọ́lá Tinubu ò ní gbọ́ náà. Àwọn ọmọ ọ̀tá ló máa invest on. Ló fẹ́ kọ́ máa lọ kọ́ èrò wá. Àwọn tó máa vote fún the APC. APC my foot. Àwọn ọmọ ọ̀tá ló máa invest on. Okay, ẹ ṣé mà, ẹ ṣé gan, God bless you mà. Yes sir. Ẹ ṣé. Bye. Ẹ ṣé gan, God bless you. Òun nìyá wa ti sọ yẹn. Òun nìyá wa ti sọ yẹn. Òun nìyá wa ti sọ yẹn. Òun làwọn èèyàn wa ti sọ yẹn. Ẹ má jẹ́ ká hide. Ẹ má yẹ kó dìgbà tó bá pa wá tán. Ẹ má yẹ kó dìgbà táwọn ọmọ wa bá di useless things ní society. Depression, wọ́n para wọn Nàìjíríà. Wọ́n gbógun jẹ. Àwọn even ní Yabatech lánàá níjẹta. Is it Yabatech or Unilag? Ìkan náà àwọn staff wọn ó gbé nǹkan jẹ ó dẹ̀ parẹ́. Tí ò ń ṣọmọdé. What is wrong? What is the problem? There is a problem. But torí pé àwọn èèyàn wa ò demand the rights for their rights from the government. Government ló ní policy. Government ló ń múyàn. Government ló ń pààyàn. Government ló ń kúyàn. Government ló ń tún ayé èèyàn ṣe. Government ní billions of naira wà lọ́wọ́ ẹ̀. Kò sí lọ́wọ́ individual. Individual ń try. Churches ń try. Tẹ́ bá ní wọ́n try. Ọlọ́run adájọ́ everybody. Individual and try. Àwọn èèyàn tẹ́ bá lọ wo program oníkàlùkù. Even gbogbo àwọn tó wà labroad. A lot of people are sending money láti help àwọn èèyàn, láti uplift àwọn èèyàn. Ó ní £1, ó ní £2, ó ní £3. Kí ni ìjọba tí billions of naira dollars wà lọ́wọ́ ẹ̀? Kí náà ń ṣe? Kí náà ń ṣe láti alleviate poverty? Láti alleviate poverty àwọn èèyàn. Kí ló cost ìjọba láti provide iná fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́? Àwọn ìlú kan wà àwọn èèyàn ń sanwó ná. Nàìjíríà àsanpa ni. Àwọn ìlú kan wà àwọn èèyàn ń sanwó omi. Nàìjíríà kò tiẹ̀ sómi rárá. Àwọn ìlú kan wà àwọn èèyàn ń sanwó school. Wọ́n tún máa yá àwọn èèyàn lówó láti lọ school. Even àwọn ẹlòmíì tó fẹ́ lọ school wọ́n tún máa bẹ̀ wọ́n. Nàìjíríà wàá lọ school tán wàá ná millions of naira. Wàá wà nílé ẹ rí pé ọmọ yẹn máa ní depression ni. Tó bá yá tán bá ní kó gbé laptop kó fi máa ṣáṣẹ́ á ṣáṣẹ́ náà. So ẹ̀yin tẹ́ ń blame àwọn citizen ẹ jọ̀ọ́ ẹ try ẹ channel gbogbo blame yín sórí Nigeria. Every leader látòrí councillor títí dé president, they have the right to protect every citizen. Tó bá yẹ pé báwọn èèyàn yẹn ṣe dé nìkan tó sọ ni pé even àwọn ilé tó ń sì sí wà lóríṣiríṣi you can give to these people. Kọ́ wà bẹ́ẹ̀ for even gbogbo IDP camp ta ní Nàìjíríà kò yẹ kí Nàìjíríà ní IDP camp. Because a lot of ilé náà sì lọ́wọ́ àwọn èèyàn láti bí 4-5 years ago. Àwọn ilé tó sì yẹn ṣé wọn lè fi àwọn èèyàn síbẹ̀? All over Nigeria. Gbogbo state náà ti sì sílé, gbogbo federal government náà ti sì sílé. Ẹ lè fi àwọn èèyàn síbẹ̀ kan kẹ́dẹ̀ gba àwọn private agency bí àwọn NGO kẹ́ empower àwọn NGO láti máa tọ́jú àwọn people yìí. For the time being tí nǹkan máa fi dá bóyá 6 months bóyá 7 months èyí tó tẹ́ bá rí pé kò ṣe kíní ẹ̀rì ní o kíní ẹ̀. Well, mo kàn fẹ́ play nǹkan méjì tí má dẹ̀ ti play ẹ̀ máa máa lọ because iṣẹ́ tó ń rán mi èmi ti jẹ́ mo ti jẹ́ iṣẹ́ tó ń rán mi. táwọn òṣè kò yẹ kí ìlú ìmọ̀ ṣe gbogbo àbá tí wọ́n kàn mú wá pé ó nígbà tí ìjọba bá sọ̀rọ̀ tíjọba bá sọ̀rọ̀ jẹ́ àwọn agọ́ngọ́ ta jẹ́ ọmọ ìlú ẹ jẹ́ ká sọ̀rọ̀ àwọn ìjọba tó wà ń ta ìwọ̀n ọ̀dì àbọ̀ àwọn ọmọ ẹ̀tọ́ ọmọ ìlú tara wọn ló ń jà pàtàkì ara wọn tíjọba bá fẹ́ ti ọmọ ìlú á wò pé gbogbo nǹkan tó ń ṣe ní ìta rẹ̀ ní èyí òdì kò yẹ kó máa ṣe ọmọ kan wà lọ́wọ́ wọn pa àwọn tó lọ skul lọ́wọ́ wọn pa so kí wá ní good kìíní sáwá ní kí àwa ní giant of Africa táwọn parọ́ káàkiri pé àwọn ẹ̀yẹ wọn ṣé ó dìgbà tó máa pa gbogbo ọmọ Nàìjíríà tó náà kọ́ tó ní bí ọmọ ẹ̀yẹ kan ni ẹ jẹ́ kí Nàìjíríà tó wà lọ́wọ́ náà kán dìde kán jà ibi tẹ́ bá lè jà dé ibẹ̀ kan tó mọ ọkùnrin ṣé ó yẹ kó máa wà Nàìjíríà. Hello. À ń gbọ́ yín o. Láti Libya ẹ dárúkọ yín láti Libya.
Adégbìtẹ̀. Adé Adésínà Adégbìtẹ̀. Adégbìtẹ̀ láti Libya. Ẹ ṣé gan, ẹ bá a dá Láti sétò. Libya. Ẹ̀yin tẹ́ wà ń tà ní ẹ bá a dá Ẹ sétò. ṣe ẹ̀kú ètò gan ni. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Àìníjọba náà ni o. Àìníjọba òun ló kó bá gbogbo wa. Kọ́lọ́ ń fún wa níjọba gidi. Ìdíyé yín. Oyè wa. Gbogbo wa náà tá à ń sá káàkiri. Ibi tí ìlú wa bá dáa, kí la fẹ́ máa sá káàkiri fún? Kí la fẹ́ máa sá kiri fún? Ìlú tí wọ́n ti bí wa tó bá dáa. Bọ̀ torí pé bí ìlú wa ṣe rí, òun náà ló ṣe mú wa tá a fi ń sá kiri. Àwọn ọdún míì náà tọ́jú ẹ̀ ṣe wá ń ṣe kú ṣe yìí. Àwọn náà ń gbọ́ níwùsì wọ́n mọ̀ pé àwọn níjọba gidi náà ṣe ń ṣe gbogbo tó ń ṣe yìí fún wa. Bẹ́ẹ̀ni. Kò sẹ́ni tó gbọ́dọ̀ lóhùn blame àwọn tá a jẹ́ citizen ìjọba náà lọ́ máa blame. Mo sọ fún yín jọ̀wọ́ gẹ́gẹ́ bí program nǹkan tẹ́ ẹ̀ sọ lọ́sìn inú Libya tí mo wà yìí sìn. Bẹ́ẹ̀ni. Inú Libya yìí ní sìn wọ́n sanwó ná. Ṣé Libya kí ni Libya ní? Wọ́n lè kó tó ti wá tó tọ́wọ́n ọ̀pọ̀ tó wá. Bó tí wọ́n ní nǹkan kan tó tiẹ̀ tí wọ́n tiẹ̀ níjà ta nǹkan tá a ní Nàìjíríà. Àwọn ọkọ̀ tó bá rí àwọn tá a jẹ́ Nàìjíríà tá a bá wà ń bí báyìí sìn wọ́n á máa sọ pé kí la wá ṣe ń bí Nàìjíríà ṣe lówó lọ́wọ́ tó. Tó di yín. Ok, gbogbo ilé South Africa náà ṣe ìgbà tí Nàìjíríà dáa. Ṣé báwọn ọmọ Ghana South Africa wọ́n wá tọ́jọ́ wa ń gbà náà? Gbogbo kí ní ọwọ́ ìjọba ló wà. Ìjọba Ṣàgárí ti àìjọba Buhari ti ẹ̀wọ́ ti gan ní aláì ló wọ̀. Tó bá jẹ́ pé Ọbásanjọ́ ló bá wà lórí Ọbásanjọ́ ló lọ́gbọ́n dáa o ìlú dáa o ọ̀dọ́ sì yàtọ̀. Tó bá dùn ló wà lórí oyè wà láìsàláì South Africa àwọn àti kan àbùkù lórí nǹkan tó ń ṣe. Wọ́n tiẹ̀ ní ṣe ni. Náà ní dánwò ni. No. Náà ní dánwò ni. Buhari bá gbéra lẹ̀ ó ti sọ̀rọ̀ lásán ṣàkíyèsí fún kó tiẹ̀ tẹ́kì àgbàlẹ́ gbogbo ṣèlú. Ẹ jẹ́ fún instant nǹkan tó ń ṣe ní dánwò. Ìjọba sókè. Ẹ jẹ́ fún instant ṣe rí. Wọ́n kò tiẹ̀ ti first time tó kọ́ ni pé wọ́n pa ọmọ Nàìjíríà. Kọ́kọ́ tẹ́kì action náà. Ẹ jẹ́ tó fẹ́ protect ẹ̀yìn àwọn ọmọ ẹ̀. Ọ̀lẹ́tẹ̀lẹ̀ wọn ká wọn gọnú. Wọ́n tiẹ̀ ní dánwò wọ́n ní dánwò. Náà ní dánwò. Kí la wá rò pé ìjọba Buhari lè ṣe ń sìn láti tún jẹ́ kí iyì wà fún Nàìjíríà because mò ń gbọ́ yín Mr. Adégbìtẹ̀ mò ń gbọ́ yín hello okay ó dàbí network wọ́n ti sọ̀rọ̀ tó fẹ́ sọ wọ́n ti make point wọn náà so Mr. Adégbìtẹ̀ ni àwọn èèyàn wa ní Libya nìyẹn. táwọn òṣèlú yẹ kí ìlú yìí máa ṣe gbogbo àbá tí wọ́n kàn mú wá pé ó dìgbà tí ìjọba bá sọ̀rọ̀ tíjọba bá sọ̀rọ̀ jẹ́ àwa gangan ta jẹ́ ọmọ ìlú ẹ jẹ́ ká sọ̀rọ̀ àwọn ìjọba tó wà ń ta ìwọ ọjà bá àwọn ọmọ ẹ̀tọ́ àwọn ọmọ ìlú tara wọn ló ń jà bàtàkù ara wọn tíjọba bá fẹ́ ti ọmọ ìlú á wò pé gbogbo nǹkan tó ń ṣe ní ìta rẹ̀ ní èyí òdì kò yẹ kó máa ṣe ọmọ kan wà lọ́ọ̀ wọ́n pa àwọn tó lọ skul lọ́ọ̀ wọ́n pa so kí wá ní good kìíní sáwá ní kí àwa ní giant of Africa táwọn parọ́ káàkiri pé àwọn èyí kan ṣé ó dìgbà tó máa pa gbogbo ọmọ Nàìjíríà tó lọ́ọ̀ nǹkan tó ní pé ọwọ́ èyí kan ni ẹ jẹ́ kí Nàìjíríà tó wà lọ́wọ́ náà kàn dìde kàn jà ibi tẹ́ bá lè jà dé ibẹ̀ náà tún mọ ọkùnrin ṣé ó yẹ kó máa pa Nàìjíríà kò yẹ kó máa pa Nàìjíríà kò yẹ kí wọ́n pa wọ́n ó yẹ tí ẹ bá mọ̀ pé ẹ̀fẹ̀ wọn nílùú ẹ dá wọn padà sílùú wọn gbogbo nǹkan wọn tó nílò ọ̀hún náà ẹ jẹ́ ẹ wo nǹkan tó wọ̀ kẹ́ fún wọn lówó wọn kó padà sílùú wọn nísìnyí àwọn Nàìjíríà lọ wọn kọ́lé wọn lọ wọn ṣe nǹkan tó dáa ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ tẹ́ ẹ̀ ṣe àbọ̀ tó yẹ pọ̀ lẹ́ni yín ẹ fẹ́ jogún ológun kò pọ́sibú ẹ jẹ́ kí wọ́n nítorí ogún yẹn gangan ló nípa àwọn Nàìjíríà tó wà lọ́wọ́ àtàwọn other country bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ torí pé èèyàn tó jókòó tí ò ṣiṣẹ́ tó fẹ́ máa jẹun tó fẹ́ máa mú lórí àwọn yòókù kò pọ́sibú àwọn nǹkan mìíràn tẹ́ pé ìjọba wa ti gbà ní nǹkan tó yẹ kó gbà kò sí ọmọ South Africa tó wá sí ìbàdí tí wọ́n ń gbádùn àwa ní ìjọba wa tún lò àṣẹ irú fún wọn bẹ́ẹ̀ni àwa dé wọn tó ń sìn àwa tí wàá ní mókè lọ wọn tó wá sọ pé kí ló dàbí mókè káà náà bí ìbàdí náà káà náà bẹ̀rẹ̀ sí káwa ṣe káà ní pé afẹ́ ogun ni àwọn òfin ogun ẹ ṣe kí àwọn gangan òògùn kò dá bí wọ́n ṣe ń ṣe lọ́hùn. ẹ kú làákàyè ẹ ṣe gan God bless you ọ̀rọ̀ náà sọ yẹn o ẹni tó bá ní làákàyè kó fi òye gbé ọ̀rọ̀ tí gbogbo nǹkan tó ń sọ yìí. ọ̀rọ̀ pípa tí wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà
ní ìlú South Africa ó ní agbára púpọ̀. Àwọn ọ̀rọ̀ kan dẹ̀ jẹyọ, wọ́n jẹ jáde lábẹ́ ọ̀rọ̀ náà. Àkọ́kọ́ òun ni pé pípọ̀ tí àwọn ọmọ Nàìjíríà pọ̀ ní ìlú yẹn àti káàkiri àwọn ìlú mìíràn lágbàáyé, ǹjẹ́ eléyìí lẹ́tọ̀ọ́? Ní tèmi, màá sọ wípé kò sí ohun tí ìjọba lè ṣe láti dá àwọn ọmọ orílẹ̀-èdè dúró láti má kọjá lọ sí ìlú mìíràn láti lọ ṣòwò, láti lọ kàwé bẹ́ẹ̀ni tàbí láti lọ máa gbébẹ̀. Kò sí ohun tí ìjọba lè ṣe, bẹ́ẹ̀ni torí pé látayébáyé la ti bá pé àwọn ènìyàn á máa lọ láti ìlú kan sí ìkejì fún àwọn ìdí wọ̀nyí, fún òwò, fún ìdánilẹ́kọ̀ọ́ àti fún oríṣiríṣi. À ń fẹ́yàwó, à ń lọ́kọ. Ìjọba ò lè dá èèyàn dúró. Tẹ́ ẹ bá wo iye àwa ènìyàn ní Nàìjíríà, ẹ rí pé a pọ̀ gan-an ní Nàìjíríà. bẹ́ẹ̀ni Ohun tó fà á rèé tí àwọn ọmọ Nàìjíríà fi pọ̀ káàkiri àgbáyé. bẹ́ẹ̀ni ẹ ṣe A ẹkú pọ̀ nílé làákàyè. pàápàá. Àwọn ìlú mìíràn tí wọ́n pọ̀ bá ṣe pọ̀ yìí, àwọn náà pọ̀ káàkiri àgbáyé. Àkọ́kọ́ India. bẹ́ẹ̀ni Àwọn India tẹ́ ẹ wò yẹn, bó ṣe pọ̀ nílùú wọn ó jẹ́ kó pọ̀ káàkiri àgbáyé. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni Àwọn ìlú kan wà ní Áfíríkà yìí tó jẹ́ pé àwọn India yẹn, àwọn ni ó di ọrọ̀ ajé ibẹ̀ mú. bẹ́ẹ̀ni Tẹ́ bá dé Liberia, tẹ́ bá dé Ivory Coast, even tẹ́ bá dé Sierra Leone, even in London bíi náà. àwọn India ló pọ̀ jù ńbẹ̀. Bẹ́ẹ̀ni. Àwọn náà ń ṣòwò ńbẹ̀. bẹ́ẹ̀ni Wọ́n kó owó wọbẹ̀, wọ́n sì ń ṣòwò rẹpẹtẹ ńbẹ̀. Tẹ́ bá wo àwọn ìlú bíi China náà, ẹ rí i pé wọ́n pọ̀ nílùú wọn. Bẹ́ẹ̀ wọ́n ṣe pọ̀ yẹn náà lọ kárí ayé. ẹkú làákàyè. Nídìí èyí, pípọ̀ tí àwọn ọmọ Nàìjíríà pọ̀ ní South Africa àti níbi gbogbo kì í ṣe ìwọ̀, kì í ṣe nǹkan tuntun. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìyẹn ò ní kí ìjọba Nàìjíríà má tún Nàìjíríà ṣe. Bí àwọn èèyàn bá fẹ́ lọ sí ìlú mìíràn, ó yẹ kí ajẹ́ kan lọ ní ààyè ara wọn, kì í ṣe pé nítorí pé ìyà ń jẹ wọ́n níbi tá a ti bí wọn. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó jáde kúrò ní Nàìjíríà, ìyà àti ìpọ́njú ló bá tì wọ́n jáde. bẹ́ẹ̀ni Ibi tí ìjọba tó ti ní kó náà ẹ̀bí nìyẹn. nìyẹn, bẹ́ẹ̀ni ó yẹ kó túlù ìṣe. Ìkejì ni wípé níbikíbi tí ọmọ Nàìjíríà bá wà, ó yẹ kí Nàìjíríà kó tọ́jú wọn níbikíbi tó bá wà. Wọn ò lè pa ọmọ Amẹ́ríkà, ọmọ China, wọn ò lè pa 3 tàbí 5 nílùú kan kí ilẹ̀ má mì. Oh my God! Ohun tí wọ́n tán pa sí Nàìjíríà lára láti bí ọdún méjì bàbá mẹ́ta, o. ó ti pọ̀ jù. I Ó trust fi you hàn sir. pé àwọn ìjọba wa wọn ẹ má bínú sí èdè yìí, wọn ò ní ọpọlọ rárá. Èèyàn ò lè bímọ kó ránṣẹ́ sí pé wọ́n ń pa àwọn ọmọ ẹ̀ kó sì jókòó di ìgbà tí wọ́n ń sun wọ́n lójú títì. Tẹ́ ẹ bá rí nínú àwọn tó ń sun yẹn, kì í ṣe gbogbo wọn ní jàǹdùkú o. Dókítà wà nínú wọn, medical doctor wà nínú àwọn tó ń sun yẹn. Wọ́n wá kó àwọn ọmọ Nàìjíríà sójú títì, wọ́n dáná sun wọ́n, wọ́n lagi mọ́ wọn lórí. Ìjọba wa sì ara àwọn nǹkan tá à ń sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé rèé, pé àwọn tó wà níjọba wọn ò lẹ́tọ̀ọ́ láti wà ńbẹ̀ torí wọn ò ní ọpọlọ bó ṣe ń ṣèlú. Tẹ́ ẹ bá gbàgbé, olórí orílẹ̀-èdè wa fúnra rẹ̀ láwọn bí ọdún 2-3 sẹ́yìn tó ń rìnrìn àjò káàkiri àgbáyé, òun fúnra ẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ wípé ọ̀daràn ni àwọn ọmọ Nàìjíríà. Òun fúnra ẹ̀ ló sọ pé oníjìbìtì làwọn ọmọ Nàìjíríà. Òun fúnra ẹ̀ ló sọ pé àwọn ọmọ Nàìjíríà amúgbó ni wọ́n, pé wọ́n ń gbé oògùn olóró. Bí India ṣe rí yẹn, kò sí ẹ̀ṣẹ̀ tàbí ìwà ọ̀daràn tí ò sí nílùú wọn tàbí lọ́wọ́ àwọn ọmọ India. Ní India lọ́sàn-án gan, wọ́n ń gbé obìnrin, wọ́n lọ fipá bá lò. Ní India wọ́n ń pààyàn, wọ́n fi ń ṣètùtù. Ṣùgbọ́n ẹ lè gbọ́ lẹ́nu
olórí orílẹ̀-èdè wọn kó sọ kó bẹ́ẹ̀ lọ níta. sọ nílùú òkèèrè pé àwọn ọmọ ìlú wọn ò dáa. bẹ́ẹ̀ni Nàìjíríà yìí nìkan lẹ ti máa gbọ́rú ẹ̀ táwọn kan dẹ̀ sọ pé nǹkan tó sọ yẹn òótọ́ ni òótọ́ nìyẹn. tó bá jẹ́ òtítọ́ ohun tó máa bí láti ń rí òun la ẹ ṣe gan-an ẹ ṣe bàbá wọ́n sọ mi wípé àwọn ọmọ ìlú yìí ò dáa bẹ́ẹ̀ sì wọ́n pa wọ́n bí ẹran ẹ̀yin fúnra yín lẹ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o nígbà tá a sọ pé kò lẹ́tọ̀ọ́ fún olórí láti máa sọ bẹ́ẹ̀ wọ́n ẹ̀yin ní tẹ́ ẹ sọ wípé ó ohun tó lẹ́tọ̀ọ́. dáa ló sọ ó yẹ jáde báyìí kẹ́ wá tún sọ. ẹ ṣe gan-an. àwọn ohun tó dìrọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ yìí ó jinlẹ̀ ó dẹ̀ dùn ènìyàn gan wọn ò lẹ́tọ̀ọ́ láti máa pa ọmọ Nàìjíríà báyìí tẹ́ ẹ bá wo ohun tí a ń ṣe fún àwọn ọmọ ilẹ̀ aláwọ̀ dúdú káàkiri ní oore ẹ rí i pé ó yẹ kí wọ́n máa gbà wá tọwọ́ tẹsẹ̀ kó máa ṣàánú àwọn ọmọ wa ni kò yẹ kó máa ṣe wọ́n báyìí láìpẹ́ yìí àwọn ọmọ Senegal àwọn ọmọ Guinea wọ́n ya wọ ilẹ̀ Nàìjíríà láti láti north láti àríwá wọ́n ya wọ ìlú gan èyí tí ìjọba wa máa fi dá wọn padà ìṣe níjọba wa ní kán lọ fi orúkọ sílẹ̀ èyí tí mo sọ yóò ti di oṣù mẹ́fà lọ tí wọ́n pọ̀ tó ya wọ̀lú a ti ṣí ibì kan fún wọn ní Jìgáwá tí wọ́n kó wọn sí tí wọ́n sọ pé kí gbogbo wọn forúkọ sílẹ̀ láì ṣe pé bóyá wọ́n ń jà nílùú wọn tàbí nǹkan kan ṣe wọ́n ṣùgbọ́n pé wọ́n kàn jẹ́ ọmọ Áfíríkà lásán yẹn níjọba wa owó tán lọ́wọ́lọ́wọ́ bá ìjọba náwó lé wọn lórí gbogbo àwọn nǹkan tá a ṣe fáwọn South Africa yìí náà nìyẹn tí wọn ò mọ̀ọ́re ṣùgbọ́n ní tèmi o àwa la fà á tó bá ṣe wípé wọ́n ṣe pa àwọn ọmọ Nàìjíríà láti ìdúnta yẹn ní ìjọba wa ló ti lé aṣojú wọn kúrò ní Nàìjíríà tó ti mú àwọn iléeṣẹ́ wọn tá a ti sọ di ti Nàìjíríà tá a ní káwọn ọmọ Nàìjíríà kó máa padà bọ̀ nílé tí a ti lo gbogbo agbára àti oore ọ̀fẹ́ tá a ní tá a sọ pé káwọn àwọn ìlú tó kù kó kọjú ìjà sí wọn bí Amẹ́ríkà ṣe ń ṣe káwọn ìlú tó kù náà kó bá wọn wí kó bá wọn jà tó rí i pé ara ni wọn ò ní ṣerú ẹ̀ mọ́ ṣùgbọ́n nígbà tó ń pa wá lọ lọ́fẹ̀ẹ́ òun ló fa irú eléyìí ohun tá a máa sọ báyìí òun ni pé ohun gbogbo ti bàjẹ́ báyìí kò sọ́wọ́ ìjọba tíjọba tó bá ń wò kó máa pa àwọn ọmọ Nàìjíríà àwọn kan ní kó lọ kó wọn kúrò ńbẹ̀ ṣé ó rọrùn ẹni tó jẹ́ wípé gbogbo ayé ibẹ̀ ló wà ó ti bímọ síbẹ̀ ó ti kọ́lé síbẹ̀ tó jẹ́ pé lẹ́yìn gbogbo wọn tó ṣe sí ìlú yẹn kò lè jẹ́ èèyàn mọ́ tẹ wá ní ẹgbẹ́ aeroplane sílẹ̀ pé kó máa bọ̀ ṣé ó rọrùn tó bá wá dé ǹjẹ́ ìjọba wa ní Nàìjíríà ó ṣe tán láti fún wọn ní owó ìrọ̀rùn kó fi bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn ní Nàìjíríà èkejì ni pé àwọn iléeṣẹ́ ńláńlá tó ti South Africa wá tó wà Nàìjíríà ǹjẹ́ ìjọba wa a lè mú wọn ní ọrùn mọ́lẹ̀ pé àwọn ọmọ wa tí wọ́n ṣe léṣe lọ́hùn yẹn tó pa lọ́hùn yẹn ẹ máa san owó ìtanràn tó òyìnbó pè ní reparation àwọn nǹkan yìí lèmi lérò pé ó yẹ kíjọba máa lérò kó máa jíròrò lórí ẹ̀ báyìí kì í ṣe pé ká máa sọ̀rọ̀ ká máa kàn sọ̀rọ̀ ká máa rojọ́ kò sí action rárá àwọn tó ń dùn àwa nìyẹn gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run á fún wa ṣe o. àmì ẹ ṣé bàbá mi prophet mi nìyẹn bàbá mi a máa ń pọ̀ ní bàbá tèmi wọ́n ní làákàyè journalist ni wọ́n gbogbo analysis tó ń ṣe yẹn pátápátá ó ti parí ètò yìí ètò náà ti ń bọ́ sẹ́yìn nìyẹn ó kù èèyàn kan péré tí máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ tí bá ti gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n náà lélẹ́yìí díẹ̀ ká gbọ́ nǹkan tó máa sọ kàdẹ̀ ká ètò lẹ̀. sista ọjà sọ pé ẹ kú dédé ìwòye o àwọn ará àwọn fáǹsì mi tó láìkì program tẹ́ ẹ̀ ń ṣe yìí Ọlọ́run á máa ràn lọ́wọ́ o. ẹ ṣé gan bàbá mi. nípa ti àwọn ọmọ olùwà ọmọ Nàìjíríà tó ń pa wọ́n ní South Africa ká ní pé gbogbo ẹ̀ náà à ní olórí tó dáa ni ká ní pé Nàìjíríà jẹ́ ó ní olórí àwọn olórí wa jẹ́yàn tó wà sensitive sí àwọn nǹkan tí mẹ̀kúnnù fẹ́ ni kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá nígbà tí South Africa ṣì ń go through period of apartheid period Nigerian government wọ́n spend $61 billion láti lè fi assist wọn nígbà náà lọ so gbogbo yẹn sìn àwọn ọmọ ìlú wọn sì náà ti gba gbogbo yẹn wọ́n ní tí ò bá sí pé tó bá sí tó máa wọ́n sígbà náà nígbà tí mo wà ní secondary school ní kíláàsì wa wọ́n máa kọ́ sí iwájú
lókè blackboard wá pé apartheid is a crime against humanity tí gbogbo class wà pátápátá náà kọ́ sí mọ̀ secondary school so ilé gbogbo nǹkan báyìí náà ó go a long way but ìyẹn ti kọjá ká ní pé àwa náà lólórí tí wọ́n plan fún àwọn aráàlú wọn tí wọ́n fi àwọn aráàlú wọn sọ́kàn kí ni àwọn èèyàn gan lọ ṣe ní South Africa gan kí ló wà bẹ́ẹ̀ gan it's a dry place, it's a dry country kò sí pé opportunity kankan tó ṣe ń bẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ náà tó pé kò sí gọ́ọ̀mẹ̀ntì tó dání ẹ̀rọ náà kó bá ọlọ́run kó ràn yàn lọ́wọ́ at the end of the day gbogbo àwọn tó ń ṣiṣẹ́ for what they have there gbogbo ẹni àwọn ọmọ ìlú yẹn lọ ń dáná sun tó ń pa wọ́n tó ń ṣe oríṣiríṣi ẹ wo wọ́n tẹ̀ fídíò mi lè wo ibi tó terrible dé they're just so take of them are callous wọ́n tiẹ̀ ní bẹ̀rù ọlọ́run lọ́kùnrin rárá ìyá ọlọ́run ṣáà ràn wá lọ́wọ́ àwọn gbogbo ẹ lọ àwọn olórí wa ni èmi blame lórí tó dáa ni tí èèyàn bá rí àwọn tó tẹ̀tẹ̀ rí ṣe àwọn ọmọ kékeré tó ṣẹ̀ ń jáde school ẹ̀sùn bí ó yẹ kán fún wọn ní incentive láti lè encourage wọn àwọn tó ti ń ṣe ẹ̀sùn bí one or two things gọ́ọ̀mẹ̀ntì máa coming gọ́ọ̀mẹ̀ntì bá pàṣẹ pé a ní owó tá a ní Nàìjíríà yẹn gọ́ọ̀mẹ̀ntì coming to anything kò sí any benefit táwọn ọmọ ìlú ń ṣe so fa gbogbo ẹ náà nìyẹn ọmọ ẹ̀kọ́ ta ọmọ wa àwọn ọmọ Nàìjíríà sóko ẹrú táwọn olùwọ́n ṣe mọ́ṣá àwọn náà lọ́mọ ṣá o ọmọ tí wọn náà á jèrè ẹ o àwọn náà fún ara wọn náà á jèrè ẹ̀kọ́ tó kú o gbọ́ pé lamọ ẹ̀yẹ kọ́ ẹnìkan tó jẹ gómìnà lọ́yọ̀ sí ti gbà kan rí Lamọ Adésínà wọn nígbà tó sick common bóyá àìsàn too much of sugar ní blood yẹn ló pa àní kò sí good quality hospital ní Ọ̀yọ́ state. nígbà tó bá bẹ́ẹ̀ o kápò òun gbà tó ń jẹ́ gómìnà sí tó ti build a standard hospital ṣé kò náà ní benefit ìgbẹ́ òṣèré nìyẹn so ìjọba gbogbo máa mọ̀ ọmọ àṣẹ lọ tí mo máa sọ tí mo lè kàn tí mo fẹ́ sọ nìyẹn o ṣé Ọlọ́run náà máa kọ̀ọ̀nù láti ràn lọ́wọ́ dàbọ̀. ẹ ṣé o. Mo fẹ́ máa lọ nìyẹn bọ̀kín tó lọ mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn èèyàn kan Dabati London a dúpẹ́ lọ́wọ́ yín fún ìrànlọ́wọ́ àti fún bẹ́ẹ̀ ṣe máa ń èèyàn mi ní Dabati Daniel Dabati àwọn ni designer Nàìjíríà ọmọ Nàìjíríà tó wà ní London kò sí nǹkan tó ń design anything tẹ́ bá fẹ́ láṣọ ní fìlà ní bàtà ní báàgì ní everything ẹ kàn sí mi tẹ́ ẹ bá mọ̀ bí wọ́n ṣe get wọn ọ̀kẹ́ lọ sórí link wọn Dabati London Believer Fellowship and Prayer Ministry Believer Fellowship and Prayer Ministry London 421 Edgware Road Colindale London NW90HS wọ́n wà ní above Shell petrol station Colindale Katode Mercedes and Asda so wọ́n máa ń ṣe program wọ́n fẹ́ kí àwọn èèyàn darapọ̀ mọ́ wọn nítorí pé ìtúsílẹ̀ ìyanu oríṣiríṣi nǹkan gbogbo ẹ̀yin tẹ́ ń wáwé gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́kọ gbogbo ẹ̀yin tẹ́ ń wá nǹkan dáadáa nípa ètò àdúrà lábẹ́ àṣẹ bàbá wa àti ìyá wa prophet àti prophetess Gbénga Ọláìwọlé ẹ lè pè wọ́n sórí +447985419670 agbára Ọlọ́run ṣì wà síbẹ̀ àwọn ni ẹni tọ́lọ́run gbà fún tó ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí ọkọ àtìyàwó ni wọ́n ní London báyìí ìránṣẹ́ Ọlọ́run gbogbo gbogbo kìṣòro yín ẹ pè wọ́n wá bá yín gbàdúrà wọ́n ti bá wa náà gbàdúrà Ọlọ́run dẹ̀ ti gbọ́ àdúrà wa náà níjọ́ Friday wọ́n máa ń ṣe night vigil láti 12 a.m. títí di 3 a.m. láàárọ̀ chọ́ọ̀chì wọn gbogbo ẹ̀yin tẹ́ bá wà London ẹ má bẹ̀rù ibikíbi tẹ́ bá ti ń bọ̀ 24 hours náà máa ń ṣí chọ́ọ̀chì wọn ẹ lè sùn kẹ́ rest tó bá dẹ̀ dálẹ̀ ẹ ṣèsìn tó bá dijọ́ kejì ẹ lọ síbi iṣẹ́ níjọ́ Wednesday náà wọ́n máa ń ṣe ìsìn ológo My Glory Must Speak dédé aago 6 ìrọ̀lẹ́ sí aago 8 ògo mi láti sọ̀rọ̀ gbogbo wa láṣẹ Èdùmàrè lágbà Ọlọ́run lórúkọ Jésù ògo wa sọ̀rọ̀ àwọn aráyé á rí ògo wa lórúkọ Jésù so wọ́n dẹ̀ máa tún ṣe monthly retreat náà ṣùgbọ́n tẹ́ bá fẹ́ mọ̀ pa àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí àbí tẹ́ bá nílò àdúrà ètò àdúrà nílùú London ẹ pè wọ́n
àbí ẹ wà lọ́nà jíjìn ní tẹ́ẹ̀lì wá sí London, ẹ lè pè wọ́n sórí +44 798541 9670. Prophetess Pastor Gbénga àti Pastor Gbénga Ọláìwọlé, àwọn ni tẹ́ bá fẹ́ Chafet Oil and Gas, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra epo sí ọkọ̀ yín tẹ́ bá wà lágbègbè Èkó, Ìlàsà bus stop lóṣòdì Àpápá expressway tẹ́ bá ń lọ, ẹ rí Chafet Oil and Gas, kẹ́lẹ̀ bá pẹ́ ọmọ Nàìjíríà wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣe ribiribi, kò sí nǹkan tí àwa lè ṣe, ọmọ Nàìjíríà náà ló ní Chafet Oil and Gas, patronize ẹ rí pé epo wọn da. Bambi Pastry ìyẹn nílùú London, ẹ fẹ́ ṣe party, kò sí gbogbo starters ní o, meat pie, fish pie, sausage rolls, baked chin-chin, anything, cake lẹ fẹ́ ṣe, anything wọ́n máa bá yín ṣe, ó dẹ̀ máa ń dùn, ó máa ń wà pa gan, kò ń fa àìsàn síyàn lára torí pé gbogbo bó oúnjẹ ń ṣe láti rí lára, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀. Ẹ lè pè wọ́n sórí 07583225326 Bambi Pastry and Cake, nílùú London náà wà, wọ́n ṣe tẹ́ bá dẹ̀ fẹ́ kọ́ṣẹ́, ẹ̀yin tọ́mọ yín wà Nàìjíríà tí wọ́n ò rí kan ṣe, tó bá fẹ́ kọ́ṣẹ́ iṣẹ́ ọwọ́ bíi fashion designing, Rollers Fashion Design School, wọ́n máa ń register 5,000 naira péré ní, equivalent to £10 péré ní náà máa ń register. Wọ́n ní boutique, àwọn aṣọ oríṣiríṣi wà ńbẹ̀, aṣọ tẹ́ bá fẹ́ nínú boutique wọn, women clothes, men clothing, women clothing, children wears, contemporary African wears, accessory àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló wà ní ṣọ́ọ̀pù wọn. Sorry, wọ́n wà ní 205 Ẹgbẹ́dá Road, Sẹ̀lẹ̀ bus stop, Akúnwọjọ́, Lagos. Tẹ́ bá fẹ́ kàn sí wọn, ẹ pè wọ́n lórí 08072930498 tàbí 08187566461. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ránṣọ náà, kò sáṣọ tán kí rán, àti àwọn ọmọ tó bá fẹ́ kọ́ṣẹ́, ẹ pè wọ́n sórí ní a fẹ́ fi àdàgbà ètò sí. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin èèyàn mi pátápátá. Èmi ó já sọ pé ọmọ yín ni, mò ń lọ, ó tún dìgbà kan náà, àtúpàdé láyọ̀. Ẹ ṣé gan, God bless you.